ká má fàkókò ṣòfò. A máa pe alàgbà Akérèlé kún ọjọ́ kó fún lájọrò àṣọ ká fi bẹ̀rẹ̀ pàdé. Ẹ ṣeun sà. Ẹ jẹ́ mute sà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́. Ẹ jọ̀ọ́ bí àṣà wa, ẹ jẹ́ á ṣí fìlà wa. Bí tònígbàgbọ́ ni ṣá o. Ìwọ Ọlọ́run Olódùmarè, a ké pè yín, ẹ jẹ́ wa. Ọjọ́ tí a pè, ọjọ́ pé, ọjọ́ kò. Àwa ń bẹ̀ yín lásìkò yìí pé kẹ́ jọ̀wọ́ kẹ́ wá darí ètò yìí. Kó ṣeé ṣe fún àwọn ọmọ wa tó ń bọ̀ ni. Àṣẹ ló jẹ́ ká máa ṣe yìí. Kì í ṣe fún tara wa, but kọ́la àwọn ọmọ wa lè dáa. Kọ́n dẹ̀ láwọn òbí pé wọ́n fi kankan lẹ̀ fáwọn. A bẹ̀ yín, a ti ṣe kinní lóríṣiríṣi. Ẹ dẹ̀ ti sọ fún wa pé èyí yìí á ṣeé ṣe. Ìwọ Ọlọ́run Olódùmarè jẹ́ ó ṣeé ṣe fún wa. Jẹ́ ó ṣeé ṣe fúnlẹ̀ Yorùbá káàkiri àgbáyé. Ẹ̀yin náà lẹ́ni a ò lè rẹ̀yìn. Lágbára Ọlọ́run, ọmọ Yorùbá ò lè rẹ̀yìn láéláé. Bá a ṣe fẹ́ máa jíròrò ní tèní, ẹ wá ṣalága ìjíròrò wa. Ẹ wá ṣalága ìpéjọ wa. Gbogbo nǹkan tá a máa sọ, tá a máa jíròrò lórí láti wá látọ̀dọ̀ yín. Ẹ wá fi àwọn áńgẹ́lì yín káàkiri wa. Àwọn tó kù tí ò dé, ìwọ Ọlọ́run, ẹ jẹ́ wọn bá wa láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run wa, ẹlẹ́dàá wa, a dúpẹ́ fún gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe fún wa títí dé àsìkò yìí. A dẹ̀ ń bẹ̀ yín kẹ́ jọ̀wọ́ kẹ́ tì wá lẹ́yìn títí a fi máa parí ṣíṣe wọ̀nyí. Àwọn nǹkan wọ̀nyí là ń bẹ̀bẹ̀, là ń tọrọ lọ́dọ̀ yín. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. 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 Ẹ ṣeun bàbá wa. Lórúkọ Jésù. Àmín. Ẹ ṣeun bàbá wa. Ẹ jọ̀ọ́ ká tó tẹ̀síwájú, tí alàgbà Moshood bá lè fún wa ní àdúrà Mùsùlùmí. Alàgbà Moshood. Ẹ jọ̀ọ́ ẹ̀mí alàgbà Moshood. Yeah. Bismillahirrahmanirrahim. Ọpẹ́ ni fún Olúwa tó kó wa jọ ní èní fún ìjíròrò lórí ọ̀rọ̀ ilẹ̀ abínibí wa. A gbàdúrà wípé kí o wà pẹ̀lú wa, kí ìjíròrò wa kó lè kúnná, kó dẹ̀ lè bọ́ sí. A fi ọlá dáadáa rẹ àti ọlá Ànábì Muhammad a fi bẹ̀ẹ́ kí gbogbo nǹkan tí a bá ń ṣe kó bọ́ sí, kí èròǹgbà wa fún bí ilẹ̀ Yorùbá bí a ṣe wà, tí a wà peaceful, tí a ní ìlọsíwájú, a fi bẹ̀ẹ́ kó jọ kó jẹ́ kó ṣeé ṣe. Ọlá Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir-Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. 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 Ẹ ṣeun alàgbà Moshood, mo dúpẹ́ o. Odò àgbè gbogbo wa o. Àmín. Ká tẹ̀síwájú nípa àpérò wa lọ́sàn yìí. A máa kọ orin
ìbílẹ̀ wa orin Yorùbá la máa kọ lákòókò yìí. Ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan o. Orin wa ni mò ń wá, ẹ jẹ́ fún mi ìṣẹ́jú kan. This thing is not playing. Ẹ ṣeun, iṣẹ́ wà lọ́wọ́ wa láti gbé ògo adúláwọ̀ ga. Èjùmàrè fi ọmọ Yorùbá ṣe ògo ilẹ̀ adúláwọ̀. Ó dẹ̀ tọ́ kí a bọ́ sípò tí Èjùmàrè fi wá sí. Kí a tẹ̀síwájú lórí ìpàdé yìí, màá fẹ́ pe alága ìgbìmọ̀ àpérò ọ̀jọ̀gbọ́n Olúṣẹ́gun Gbádégẹṣin kó là wá lóye kí ló fa àpérò gan-an, kí ló gbé wọn débi tá a dé, kí là ń wá, ibo là ń lọ. Bàbá wa ọ̀jọ̀gbọ́n Gbádégẹṣin, ọ̀pọ̀ sókò yín sà. adúpẹ́ pẹ́ òkun. Mo kí gbogbo àwa ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire. A kú àpérò. Àpérò náà yóò san wá sówó, á san wá sọ́mọ, á san wá sí àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀. Mo kí wa pé a pè wá, a jẹ́ wa. Mo kí wa pé ọ̀rọ̀ ilẹ̀ wa ó jẹ gbogbo wa lógún. Àdúrà mi ni pé ire ilẹ̀ wa tá ń wá yóò ṣojú ẹ̀mí gbogbo wa. Lágbára Olódùmarè kò ní ṣẹ̀yìn ẹnikẹ́ni nínú wa. Nígbà tí ire ilẹ̀ wa bá dé, àní fẹ́nìkan ṣàwárí. Lágbára Olódùmarè yóò jó wa ṣe. Ẹgbẹ́ ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Àríwá North America, ìpínlẹ̀ Amẹ́ríkà, Àríwá Amẹ́ríkà, ni ó ṣe agbátẹrù àpérò. A bẹ̀rẹ̀ látorí má jẹ́ ó bàjẹ́,
gbogbo ààrẹ àtijọ́ tó ti ṣe ààrẹ lórí ẹgbẹ́ ọmọ Yorùbá North America ni wọ́n wà nínú ìgbìmọ̀ májẹ̀óbàjẹ́ láti máa mójútó nǹkan tó ń lọ, láti máa gba ààrẹ tó wà lórí àga ní ìmọ̀ràn pé ibi tó yẹ ká lọ nìyí gẹ́gẹ́ bí Yorùbá, láti máa kàn sí àwọn èèyàn wa nílé, àwọn àgbààgbà, àwọn orí adé. Bí májẹ̀óbàjẹ́ ẹgbẹ́ ọmọ Yorùbá ṣe bẹ̀rẹ̀ ni. Ṣùgbọ́n ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn tí gbogbo ẹ̀ dàrú, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ìpolongo wa, ìgbà kan wà tó jẹ́ pé eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ ènìyàn náà ń fọhùn bí ọmọ ènìyàn, à ń rí jẹ, à ń rí mu, à ń rí ná, à ń rí lò. Ṣùgbọ́n ó wá yẹ̀gẹ̀rẹ̀, ó tojú sú ni. Ó tojú sú ni pé ọmọ ẹlẹ́ran wá ń dẹni tó ń jẹ egun, ọmọ aláṣọ dẹni tó ń wà kísà. Kí láti ṣe, ibo lágbè gbà? Ó ṣe jẹ́ pé ọmọ Yorùbá ó ń tọrọ jẹ ní nǹkan tí a ò gbọ́ rí, ní nǹkan tí a ò rí rí. Èrèdí àpérò nìyí pé àwa nìkan gẹ́gẹ́ bí ẹgbẹ́ ọmọ Yorùbá a lè dá kíní yìí yanjú. Ẹ jẹ́ ká polongo sí àwọn ènìyàn wa pé báwo la ṣe gbé yìí gbà. Abojúwẹ̀yìn, amọ̀bi tá a wà lákòókò yìí, ibo ló yẹ ká lọ. Èrèdí àpérò nìyí. A ti rí ẹ̀kọ́ kọ́ lóríṣiríṣi ọ̀nà níwọ̀n ìgbà tá a ti bẹ̀rẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ mẹ́ta. A bẹ̀rẹ̀ lórí ètò ẹ̀kọ́, báwo ló ṣe rí láyé Awólọ́wọ̀, tá lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ gbogbo wa báyìí, ẹni tó jẹ́ 76 years old gẹ́gẹ́ bí èmi, ẹni tó jẹ́ 80 years old, ó wà láàrin wa. Gbogbo wa la jẹ àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó fi gbé wa débi tá a dé yìí. Ó ṣe jẹ́ pé àwọn ọmọ wa wọ́n wá dẹni tó ń gun ọ̀kadà káàkiri ìgboro, wọ́n dẹni tó ń mugbó, wọ́n dẹni tó ń ṣe cult, nítorí pé kò sí àǹfààní fún wọn gẹ́gẹ́ bí àwa. Ǹjẹ́ a lè máa wò pé báyìí ni ó máa lọ? Báyìí làwọn èèyàn ṣe rò tí wọ́n sọ pé òkè ilẹ̀ Nàìjíríà ṣe rí lákòókò yìí kò gbé wá, ẹ jẹ́ ká ní Yorùbá nation. Ṣùgbọ́n àjàyàn gbé ajá dùn, nǹkan láàjẹ kájá ó tó gbẹ. Kí la ti fẹ́ ṣe tàwọn ọmọ wa tó ń lálàṣí káàkiri sí lákòókò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí la ti fẹ́ fi ṣe tá a fi ràn wọ́n lọ́wọ́? Èrèdí àpérò nìyí. A ò lòdì sí ẹgbẹ́ tó ń sọ pé ká ní Yorùbá nation. A lòdì sí restructuring. Ṣùgbọ́n bá a ṣe débi tá a fẹ́ dé, ó yẹ ká ní àpérò lórí ẹ̀. Pàápàá jùlọ kí la fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ìjọba ń ṣe tiwọn. Ṣùgbọ́n kí ni àwọn private sector, kí la lè mú wọn láti ṣe nílẹ̀ Yorùbá tá a fi ní ìtẹ̀síwájú? Èrèdí àpérò nìyí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olùsọ̀rọ̀ wa. Bí mo ṣe sọ, a bẹ̀rẹ̀ lórí ètò ẹ̀kọ́, a bọ́ sórí ètò ìlera ní ọ̀sẹ̀ tó kọjá, a bọ́ sórí ètò sọ̀gbẹ́dì ìgboro. Láyé Awólọ́wọ̀ a mọ̀ bó ṣe rí, ó sọ̀gbẹ́dì ìgboro. Ó sọ̀gbẹ́dì ìgboro. Gbogbo rural development efforts tí Awólọ́wọ̀ ṣe àtàwọn ẹmẹ̀wà rẹ̀, gbogbo ẹ̀ ó ti pòórá. Kí láti ṣe? Èyí ni nǹkan tá a fẹ́ sọ lónìí. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti jẹ́ wa láti bá wa sọ̀rọ̀ lónìí. Ọ̀jọ̀gbọ́n Ayọ̀ọ́lá, Gbọ́lágadé Ayọ̀ọ́lá, ọ̀jọ̀gbọ́n Adewunmi Taiwo, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀jọ̀gbọ́n Modupe Adebayo ní Aka-Basorun, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀jọ̀gbọ́n Túndé Bẹ́wàjí, àbúrò mi, akẹ́kọ̀ọ́ mi òun náà ti di emeritus professor. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. A dúpẹ́ lọ́wọ́ alàgbà wa ọ̀jọ̀gbọ́n ọlọ́lá Isaac Adewole
former Minister of Health, wọn ò lè bá wa pé lọ́sẹ̀ tó kọjá, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ètò lọ́sẹ̀ yìí láti sọ fún wa kí ni ètò tí wọ́n ń ṣe nípa ìlera fún ilẹ̀ Yorùbá. Ọlọ́run aláàánú yóò gbàkóso ohun gbogbo fún wa. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá wa pé ẹ ní fi eléyìí ṣàbámọ̀ pé ẹ wá síbí lónìí, ìtàn rere lẹ́sọ nípa rẹ̀. Ọlọ́run á fún wa ṣe. Ẹ dúpẹ́ o. Bàbá wa Gbádégẹṣin, ẹ ṣeun, a máa rí yí bá, àgbà yín á dalẹ̀, Olúwa sọ agbára dọ̀tun, Olúwa lọ́rọ̀ ẹ̀mí yín, á dìlé yín àtọ̀nà yín mú, ẹ ní ṣètì, gbogbo oníṣẹ́ tí a ti ń ṣe láti jọ́ ẹ̀, Olúwa á dé iṣẹ́ yín ládé lágbára Èdùmàrè. Ẹ ṣeun bàbá wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, a ti fi lépọ̀ tí a ti fọ̀nà rókà. A dẹ̀ dúpẹ́ pé a pè yín, ẹ wá bá wa jẹ́. Ó ti délẹ̀ báyìí. Iṣẹ́ tèmi ó ti dé òpin báyìí o. Mo máa pe olóòtú ètò tòní. Àwọn ni ọ̀jọ̀gbọ́n John Ayọ̀túndé Ìṣọ̀lá Bẹ́wàjí. Gẹ́gẹ́ bí alága ṣe sọ, oyè tí wọ́n gbà mí lè kà tán. Ṣùgbọ́n máa ṣe ní ṣókí lédè òyìnbó torí kó má bàa kọ mi lẹ́nu. Professor Tunde Bẹ́wàjí, Emeritus Professor of Philosophy, Visiting Fellow Rhodes University ní Center of African Studies, Distinguished Scholar, B.G. Peterson Center for Africa Caribbean Advocacy. And he has mentored many PhD students in Nigeria, in Jamaica, and in New York, and many parts of the world. He is a former chair, National Bioethics Committee of Jamaica, UNESCO, author of many books, especially 11 books, and he has done more than 100 peer-reviewed research. Bàbá wa Túndé Ìṣọ̀lá Bẹ́wàjí, ẹ jọ̀ọ́ ọpọ́n sókòyìn mílíkẹ́ gbọ̀rọ̀ ẹlẹ́nu mi, ẹ ṣeun sà. Ẹ ṣeun sá o. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi. Mo kí àwọn ọmọ mi wa, Mrs. Gbádégẹṣin, ó ti fẹ́ lé ní 40 ọdún tí mo ti rí yín gbẹ̀yìn. Orí ìdọ̀bálẹ̀ mo wà o. Ọlọ́run á bá wa lọ́rọ̀ ẹ̀mí yín, àlàáfíà kíkún fún yín. Ẹ ṣeun gan ni ẹ kú ìtọ́jú àwọn bàbá wa, ọ̀jọ̀gbọ́n wa, Ṣẹ́gun Gbádégẹṣin, fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Ẹ ṣé tí ẹ sọ pé mo kéré púpọ̀ láti ṣe ìdarí àpérò tòní. Ẹ̀yin tí ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń ṣe, àti eléyìí tí a bá yín lẹ́nu ẹ̀, àti eléyìí tí ẹ pè àwa tá a jẹ́ gẹ́gẹ́ bí ọmọdé sí láti ṣe àkóso ẹ̀. Gbogbo nǹkan tá à ń lé, Ọlọ́run á jẹ́ kí ọwọ́ wa tó. Gbogbo bí ilẹ̀ Yorùbá bó ṣe rí, rúdurùdu tí gbogbo ẹ̀ wá dà, Ọlọ́run á bá wa tún tò. Ṣùgbọ́n àwọn bàbá wa máa ń sọ pé téèyàn bá jókòó kalẹ̀ tó bá ń gbàdúrà tí ò bá múṣẹ́ ṣe fún rẹ̀, Ọlọ́run ò ní tòkè sọ̀kalẹ̀, èèyàn ló máa rán sí yàn. Téèyàn bá dẹ̀ díjú tàbí tí ò ṣe àpérò tó yẹ, ìtolúwẹ̀ fẹ́ ọjọ́ olúwẹ̀. So nǹkan tí à ń ṣe lénìí, Ọlọ́run á fún wa ṣe, Elédùà á gba àkóso. Eléyìí tó jẹ́ tèmi níbẹ̀ kékeré ni. Tèmi ni láti rí mọ̀ pé àwọn ọ̀jọ̀gbọ́n kàǹkàǹkà, àwọn èèyàn wa tán máa sọ̀rọ̀, kí n lè ṣe àkóso, ká lè sọ̀rọ̀ yẹn kó lè gún régérégé. Ẹnìkọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ètò tí wọ́n fi lé mi lọ́wọ́, bí 20 ìṣẹ́jú ó lé 5 sí 30 ìṣẹ́jú ni ẹnìkọ̀ọ̀kan máa ní. Chairman wa ti ṣe introduction. Professor Mrs. Modupe Adebayo ni rapporteur tó máa ṣe kòǹkárí ọ̀rọ̀ yẹn nígbà tó bá tó àsìkò.
ká má bá òpó lọ lé olóòró. Bí a ṣe ètò the first speaker round-up session on health by Professor Isaac Adewole, ìyẹn la máa kọ́ ṣe. Wọ́n á sọ̀rọ̀, wọ́n á bá wa sọ̀rọ̀, wọ́n á bá wa gé pépèpé. Tó máa ní pé ká jókòó lénìí ká máa sọ̀rọ̀ nípa ètò ìlera, gbogbo nǹkan tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, eléyìí tó ń pè ní maternity, eléyìí tó ń pè ní health clinic, health center, gbogbo ẹ̀ ló wà. Ìgbà tẹ́mi wà ní gẹ́gẹ́ bí ọmọ kékeré, a ní maternity lẹ́sà òkè, a dẹ̀ ní òkè kétépé, ibẹ̀ yẹn la máa ń pè ní health center, tó jẹ́ pé ibẹ̀ lèyẹn máa ń lọ. Ìgbà yẹn, farm settlement ó wà lẹ́sà òkè. Gẹ́gẹ́ bí ọmọ kékeré, wọ́n máa ń kó wa lọ wo àwọn màálù àti oríṣiríṣi ẹranko tó wà ńbẹ̀ nígbà tá a wà ní kékeré. Kò dẹ̀ tí ì pẹ́ jù lásìkò yìí náà, so gbogbo tá à ń wí kọ́ ló kó fún wa ṣe. Lẹ́yìn ìgbà tí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀gá wa, Professor Adewole bá wa sọ̀rọ̀ tán, mo rò pé a ní àsìkò láti ṣe ìbéèrè. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ètò tí wọ́n fi lé mi lọ́wọ́, Professor Adewale Taiwo, àwọn náà bá wa sọ̀rọ̀ fún 20 ìṣẹ́jú àti 5 sí 30 ìṣẹ́jú nípa rural development, ìdàgbàsókè ìgbèríko àti iṣẹ́. Lẹ́yìn ìgbà yẹn ni Mr. Olawale Rotimi, àwọn náà bá wa sọ̀rọ̀. So ká má bá ipò lọ lé olóòrò, àwọn bàbá wa Professor Adewole kì í wọ́n yìí ṣe ẹni tó ṣẹ̀ yẹ ká ṣẹ̀ máa ṣe introduction rẹpẹtẹtẹ. Òdú ni wọ́n ní kì í ṣe àìmọ̀ olóko. A dúpẹ́ lọ́wọ́ àwọn iṣẹ́ takuntakun tí wọ́n ti ń ṣe. Bàbá wa Professor Adewole, ẹ bá wa ṣe àgbékalẹ̀ round-up on health. Ẹ ṣeun, ọ̀jọ̀gbọ́n àgbà Bẹ́wàjí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tó gbé ètò yìí kalẹ̀, pàápàá lọ́wọ́ kábíyèsí ọba Bọ́lárìn Ọ̀ràngún ti Òkè Ìlá. Mo sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ alága àpérò ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, atọ́kùn ọ̀jọ̀gbọ́n Fámúyìdé àti olùdarí ètò tèní ọ̀jọ̀gbọ́n Bẹ́wàjí. Mo sì tún kí ẹ̀gbọ́n mi àti olùkọ́ mi Professor Fúnṣọ́ Fámúyìwá àtàwọn tó ti sọ̀rọ̀ sẹ́yìn, pàápàá ọ̀jọ̀gbọ́n Wálé Tọ́mọrí tó jẹ́ ẹ̀gbọ́n fún mi, àti Dr. Mábàyọ̀jẹ́ tó tiẹ̀ jẹ́ pé mi ò pàdé wọn rí, ṣùgbọ́n mo mọ bàbá wọn. Mo máa ń bá bàbá mi lọ sí ọ̀dọ̀ bàbá wọn. Nǹkan tí mo rántí gbà yẹn ni pé wọ́n máa ń múra dáadáa, wọ́n á di táì, wọ́n á tún mọ́tò wọn 1604 ó dàbí ẹ pé ọ́mbà àbí nǹkan náà ń pè láyé ìgbà yẹn, black, wọ́n á fọ̀, wọ́n á gbé síwáta ilé wọn. Mo tún dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìdàgbàsókè ti ìlà oòrùn Nàìjíríà tí à ń pè ní Dawn Commission àti olùdarí iléeṣẹ́ náà arákùnrin Ṣẹ̀yẹ Oyèlẹ́yẹ. Mo ti tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbétò bí a ṣe ń tọ́jú àwọn èèyàn ní orílẹ̀-èdè wa tí ìjọba àpapọ̀ ṣe pẹ̀lú World Bank. Lára àwọn nǹkan tí máa fi hàn wá lénìí ó wá láti ètò yẹn. Mo kí yín láti ilé ẹ̀kọ́ ìṣègùn UCH tí ó jẹ́ pé nígbà kan ó wà ní ipò 4 ní gbogbo Commonwealth. A sì mọ̀ wípé ní àsìkò yẹn àwọn ọmọ ọba àtọba pàápàá láti Saudi wọ́n wá ń gba ìtọ́jú nílé ìwòsàn UCH Oríta 6. Lápá ọ̀tún ilé ẹ̀kọ́ gíga yunifásitì wa nìyẹn. Ní ọ̀rọ̀ tí màá bá wa sọ, màá gé wọn kéékèèké. Màá bẹ̀rẹ̀ pẹ̀lú ìtànpé ní introduction. Ńbo la wà? Báwo ni ilẹ̀ Yorùbá ṣe wà ní orílẹ̀-èdè Nàìjíríà
kí ni àwọn nǹkan tá à ń dojúkọ tó jẹ́ ohun ìdíwọ́ àti báwo la ṣe máa ṣe àtúnṣe. Nípa ti nǹkan tí mo fẹ́ ṣe lénìí, ìkíní ni wípé ohun tí ó jẹ wá lógún ni wípé kí gbogbo ọmọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kí ó ní àǹfààní fún ìlera láì jẹ́ wípé wọ́n rìn jìnnà púpọ̀ àti wípé wọ́n bẹ̀rẹ̀ sí wá owó kiri láti tọ́jú ara wọn. Èyí tí àwọn olóyìnbó ń pè ní universal coverage. We are looking at a situation where you will not have to go far to reach a health facility, where money will not be a problem, and where you have access to quality care. Èkejì, kí ni ọ̀nà tí ó yá tí a lè gbà dé ibi tí à ń lọ yìí? Àti wípé kí ni a lè ṣe ní agbègbè wa láti ṣe àtúnṣe, láti dá nǹkan tí ó ti bàjẹ́ padà. Àwọn nǹkan tí a máa fi hàn wá lénìí, ó jẹ́ àwọn iṣẹ́ kan tí à ń ṣe lọ́wọ́ tí ó jẹ́ pé ilé-iṣẹ́ Dawn Commission ló gbé kalẹ̀ ló sì ní. Mo ti tọrọ gáfárà lọ́wọ́ olùdarí ilé-iṣẹ́ náà wípé mo máa sọ̀rọ̀ níbí lénìí àti wípé ara àwọn nǹkan tí màá sọ á jẹ mọ́ iṣẹ́ tí à ń ṣe pẹ̀lú wọn lọ́wọ́lọ́wọ́ láti tún ètò ìlera ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwòrán yìí sọ fún wa bí Nàìjíríà ṣe rí àti àwọn ìpínlẹ̀ tí ó wà ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n South West nìkan ni, ṣùgbọ́n ó kọjá South West. A rí i pé Yorùbá wà ní Kwara, ó wà ní Ẹdó pàápàá, ó sì wà ní Benin, títí dé Togo lọ. Ṣùgbọ́n tí a bá wo bí Nàìjíríà ṣe pín, South West ó ní ìpínlẹ̀ 6. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa sọ ó jẹ mọ́ ìpínlẹ̀ 6 yìí. Tí a bá sì wo àwọn èèyàn tó wà ńbẹ̀ ní ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn tó wà ńbẹ̀ tí a bá kó èèyàn 5 kalẹ̀ ní Nàìjíríà, ìkànnù 5 yẹn á jẹ́ ẹni tó wá láti ìwọ̀ oòrùn Nàìjíríà. Báwo la ṣe ń lọ? Ohun tó bà wá lẹ́rù ni wípé tí a bá ṣọ́ra, àwọn èèyàn tó máa wà lórílẹ̀-èdè wa tó bá yá ọwọ́ ò tiẹ̀ ní kà. Tí a bá wò báyìí, a wà nípò kẹwàá nínú àwọn orílẹ̀-èdè tó pọ̀ jù káàkiri àgbáyé. Ṣùgbọ́n tí a bá wá nǹkan ṣe sí, tó bá fi máa di ọdún 2035 àti di 294 million, tó bá fi máa di 250 àti di 400 million. A sì gbà pé ó yẹ ká wá nǹkan ṣe sọ́rọ̀ bí a ṣe ń bímọ ní orílẹ̀-èdè wa. Pàápàá tí a bá ti ń bímọ kọjá bí ètò ọrọ̀ ṣe rí, wàhálà fẹ́ dé nìyẹn. À ń pè ní demographic disaster. Nígbà tí bí a ṣe ń bímọ tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ ó jẹ́ 2.7%, economy wa ń grow at less than 2%, ó tiẹ̀ wọ recession láìpẹ́, wàhálà fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Tí a bá sì tún wo orílẹ̀-èdè wa, ó dá mi lójú pé àwọn tó máa sọ̀rọ̀ lénìí pẹ̀lú mi, wọ́n á gbọ́rọ̀ débẹ̀ wípé àwọn ọmọ kéékèèké ló pọ̀ jù ní orílẹ̀-èdè wa àti pàápàá lọ́dọ̀ tiwa náà. Àwa bójútó ètò ìlera ní orílẹ̀-èdè wa nítorí pé a kà kún. Láti bí 20 ọdún sẹ́yìn ni a ṣètò wípé tí a bá máa fi owó ṣètò ìlera, a fi 15%, ìdá 15 sórí ètò ìlera. Ṣùgbọ́n láti ìgbà tá a ti fọwọ́ sí ìwé yẹn l'Abuja, tí a máa ń pè ní Abuja Declaration, agídí la fi kọjá 4%. Ó fi hàn wípé a kà ètò ìlera kún rárá. Tí a bá sì wò, a rí wípé ètò ìlera kò gbé pẹ́. Ètò ìlera ní pípa yìí, ẹ rí pé bákan náà ló ṣe rí. A fowó sí nítorí pé a kà kún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nígbà tí wọ́n bá ní àìlera tán nílò ìtọ́jú, àpò náà ti máa yọ owó jáde, èyí táwọn olóyìnbó ń pè ní out of pocket expenditure. Out of pocket expenditure Nàìjíríà wà nínú nǹkan tó ga jù káàkiri àgbáyé, over 70%. Tí ó bá sì ti rí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n á kúkú gbà fọ́lọ́run, ìyẹn làwọn olóyìnbó ń pè ní forgone care. Wọ́n á fi ìtọ́jú sílẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí fàdúrà gbé.
ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń rí tá à ń ṣe létò ìlera àwọn ará òkèèrè ló wá ràn wá lọ́wọ́, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Àwa fúnra wa ó yẹ ká wá nǹkan ṣe sọ́rọ̀ ara wa. Tí a bá wo àwọn tó ń bímọ tó ń kú, a rí wípé kò bá mu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ wa tán bá ti bímọ wọ́n á bóyún lọ. Ọmọ tán bí náà ìyẹn náà á kú. Maternal mortality wa ìyẹn ni àwọn obìnrin tó kú ńgbà tán bá bímọ, ó jẹ́ kan náà àwọn tó burú jù káàkiri àgbáyé. Tí a bá wá wò ó, a rí wípé ó yẹ ká wá nǹkan ṣe sí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn wàhálà tó wà yìí, tí a bá sì tún wò ó láti bí 30 ọdún, a rí wípé gbogbo nǹkan tí à ń wò, tí a fi ń wò pé báwo lètò ìlera ṣe ń ṣe dáradára, a rí wípé kò páàsì kò féèlì ni. Bákan náà ló ṣe rí fún odidi 30 ọdún. Ó fi hàn wípé a ṣe dáadáa. Tí a bá wo àwọn obìnrin tó ń gbàtọ́jú, àwọn ọmọ tá à ń fún lábẹ́rẹ́ àjẹsára àti bí a ṣe ń fètò sọ́mọ bíbí kò sáyípadà. Bákan náà ló rí. Ṣùgbọ́n nǹkan tó wà ńbẹ̀ ni wípé àwọn tó wà nígboro wọ́n ṣe dáadáa ju àwọn tó wà ní gbèríko lọ. Èyí táwọn olóyìnbó ń pè ní urban rural differentiation. Ó sì dá mi lójú pé àwọn tó máa sọ̀rọ̀ lénìí á sọ pé kí la ṣe lè jẹ́ kí ìgbé ayé àwọn tó wà ní gbèríko náà kó bọ́ sípò tó dára. Tá a bá wò ó, àwọn tó lówó wọ́n ń ṣe dáadáa. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ àwọn tó wà ń lóyìnbó ni. Ṣùgbọ́n àwọn tí ò lówó lọ́wọ́, àwọn tálíkà, àwọn nìyà ń jẹ. Tí a bá tún wá mú ní ìpínlẹ̀, eléyìí làwọn tó ń gba abẹ́rẹ́ àjẹsára. A rí i pé ní ilẹ̀ Yorùbá tí ó jẹ́ South West à ń ṣe dáadáa. Kì í ṣe gbogbo ẹ̀ náà ló burú. Nípa kí la ṣe ń gba abẹ́rẹ́ àjẹsára fáwọn ọmọ wa, à ń ṣe dáadáa. Tí a bá wá wo àwọn ọmọ tó ti gba abẹ́rẹ́, a rí i pé a ṣe dáadáa. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká yangàn. Àwọn tó wà ní ilẹ̀ Ìgbò lọ́hùn, wọ́n ṣe dáadáa jù wá lọ. A rí wípé ipò kejì la wà. Àwọn ti South East wọ́n gba 95.6%, àwa gba 92.8%. Tí a bá tún wo àwọn ọmọ tébí ń pa tó yẹ pé wọn ò tọ́jú wọn, a rí wípé ní àríwá Nàìjíríà, southern part of Nigeria, nílẹ̀ Yorùbá ló burú jù. Àwọn ti ilẹ̀ Ìgbò wọ́n ṣe dáadáa jù wá lọ. Àwọn ti ẹsẹ̀ odò wọ́n ṣe dáadáa jù wá lọ. 3.6% là wá ní nínú àwọn ọmọ tébí ń pa tí à ń jẹ. Ó fi hàn wá wípé ó yẹ ká túbọ̀ bójútó àwọn ọmọ wa, ká rí i pé wọ́n ń róúnjẹ gidi jẹ. Tí a bá tún wo àwọn ọmọ tó yẹ pé tó máa gbé wọn sórí ìwọ̀n, wọn ò gbé wọn, a rí i pé ipò kejì la wà. Àwọn ti ilẹ̀ Ìgbò, àwọn ọmọ wọ́n gbé wọn ju àwọn ọmọ tiwa lọ. Tí a bá tún wo àwọn tí ọmọ tó yẹ pé wọ́n sùn abẹ́ èyí táwọn olóyìnbó ń pè ní mosquito net láti má jẹ́ kí wọ́n ní àìsàn ibà, a rí wípé ipò 4 la wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tòkè ọya tiẹ̀ ṣe dáadáa jù wá lọ, tán jẹ́ káwọn ọmọ sùn sábẹ́ net kí wọ́n má bàa ní ibà. Tí a bá tún wo àwọn ọmọ tó níbà náà, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ló níbà. Tí a bá sì tún wo wípé ǹjẹ́ à ń tọ́jú àwọn aláboyún wa dáadáa, a rí wípé a gbìyànjú nípa taláboyún, à ń tọ́jú àwọn aláboyún. Tí a bá tún wo àwọn obìnrin tébi ń pa náà, a rí wípé àwọn obìnrin wa ebi ń pa wọ́n ju àwọn obìnrin tó wà ní ilẹ̀ Ìgbò àti ní ẹsẹ̀ odò. Tí a bá wá wo ìtọ́jú aláboyún, ẹ rí i pé a ṣe dáadáa, ṣùgbọ́n a ṣe dáadáa tó àwọn tilẹ̀ Ìgbò. Àwọn tilẹ̀ Ìgbò wọ́n ní 95.6%, àwọn tọ̀dọ̀ wa wọ́n gba 89%. Ó fi hàn wípé a sì nípò kíní mọ́, ipò kíní la sì wà tẹ́lẹ̀. Tí a bá tún wo àwọn obìnrin tó jẹ́ pé wọ́n gba ìtọ́jú nígbà tí wọ́n lóyún, pé nígbà tán fẹ́ bímọ, ǹjẹ́ a rẹ́ni tó tọ́jú wọn láti gbẹ̀bí wọn, a rí wípé a sì wà lẹ́yìn àwọn ti Ìgbò. Ipò kejì la wà. Kí ló dé tá a lè wà nípò kíní? Tí a bá tún wo zone by zone náà nípa ìtọ́jú tí mo sọ lẹ́ẹ̀kan, a gba 77%, ẹ rí i pé àwọn Ìgbò wọ́n gba 87%, a jìnnà sí wọn díẹ̀. Tí a bá wo àwọn tó lómi àti tí wọ́n ń tọ́jú ìgbọ̀nsẹ̀ bó ṣe yẹ, ẹ rí wípé ní
ìlà àríwá ìwà gúúsù ẹ rí pé àwa la gbẹ̀yìn. Tí a bá wo improve sanitation àṣìdáadáa ń bẹ. Nípa bí wọ́n ṣe ń tọ́jú ọmọ tá à ń fún wọn lóúnjẹ tó dáa, a rí wípé àkẹ́yìn fún àwọn ọmọ wa lóúnjẹ tó dáa mọ́. Àwọn tó wà ní ilẹ̀ Ìgbò, àwọn tó wà ní ẹsẹ̀ odò, wọ́n ṣe dáadáa jù wá lọ. Kí ni àwọn nǹkan tó fa gbogbo eléyìí? Nǹkan tó fà á náà ni wípé a náwó sí ètò ìlera tó, gẹ́gẹ́ bí mo ṣe sọ. Tá a bá wo orílẹ̀-èdè wa, ìyẹn náà ló dé bá wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa àpò náà ti mówó jáde. Ẹni tí ò bá sì ti lówó lápò kò sí nǹkan tó lè tibẹ̀ jáde. Tí a bá sì wo orílẹ̀-èdè wa ká fi wé ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè yòókù, a rí i pé a ṣe dáadáa. So àìsàn Nàìjíríà náà ló bá wa. Àìsàn tó bá Nàìjíríà ló bá wa nílẹ̀ Yorùbá. Tí a bá wò wípé bá a ṣe ń fi owó sí ètò ìlera, a rí i pé ẹ̀yìn la wà. Sudan nìkan ló ṣáájú wa, ló wà lẹ́yìn wa. Gbogbo àwọn orílẹ̀-èdè yòókù wọ́n ṣáájú wa. Tá a bá tún wo eléyìí náà, a rí wípé ìtọ́jú aláboyún àti ọmọ ẹ̀yìn la wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Tá a bá tún wo àwọn ilé ìtọ́jú aláìsàn, tá a bá wo ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá, a rí wípé wọn nílé ìwòsàn tó ti àwọn ilẹ̀ Ìgbò. Ó sì yẹ ká wá nǹkan ṣe sí. Pàápàá Ọ̀yọ́ state títí ẹ̀ wá lé, ẹ rí i pé kò sí dọ̀tí ń bẹ̀ rárá. Tá a bá wo Ọ̀ṣun, tá a wo Ògùn, tá a wo Èkó, tá a wo Èkìtì, Ọ̀yọ́ àti Oǹdó wọn ṣe dáadáa. Tá a bá tún wo bí wọ́n ṣe pọ̀ tó, ẹ rí wípé ìlà ìdajì tá à ń pè ní North Central, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ tiwa. Ọ̀yọ́ ò ṣe dáadáa, Oǹdó ò ṣe dáadáa, Èkìtì ò ṣe dáadáa, Ọ̀ṣun ṣe dáadáa, Èkó ṣe dáadáa, Ògùn ṣe dáadáa. Kí ni àwọn nǹkan tí a fẹ́ sọ, tí a fi fẹ́ gba àwa níyànjú wípé àwọn àtúnṣe wo la lè ṣe? Èkíní ni wípé gbogbo àwọn nǹkan tí kò jẹ́ kí àwọn ètò ìlera kó lọ dáadáa lọ́dọ̀ wa, ó yẹ ká bójútó. Èkíní ni pé ó yẹ ká bẹ̀rẹ̀ sí fowó sí ètò ìlera. Èkejì ni pé ká bójútó bí a ṣe ń ṣe dídarí ilé ètò ìlera, ká sì rí wípé gbogbo nǹkan lọ dáadáa. Nǹkan tó tún yẹ ká ṣe ni wípé tá a bá wò lọ́wọ́lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jù mí lọ àtàwọn tó dàbí pé a jọ jẹ́ ẹgbẹ́, a rí i pé ńgbà kan tá à ń gba ìtọ́jú, ilé ìtọ́jú alábọ́dé la kọ́kọ́ máa lọ, ìtóyìnbó ń pè ní primary health care. Ìgbà tọ́wọ́ wọn ò bá ka ni wọ́n tó máa lọ sí secondary. Ìgbà tọ́wọ́ wọn ò bá ka, wọ́n á lọ sí tertiary. About 75 to 80% of Nigerians àtàwa Yorùbá, ibi tá a nílò rèé, primary health care. Mò ń yàgbẹ́, orí ń fọ́ mi, ara ń gbóná, mo lóyún, mo fẹ́ bímọ, ibi tó yẹ ká wà rèé. Ṣùgbọ́n ńgbà tá a bójútó ilé ìtọ́ni alábọ́dé, tá a bójútó ti ẹlẹ́ẹ̀kejì tá à ń pè ní secondary health care, gbogbo àwọn tó rí ń fọ́ tẹ́sẹ̀ ń dùn, wọ́n á lọ sí ilé ìtọ́jú tá à ń pè ní tertiary health care, teaching hospital. Nǹkan tó yẹ ká ṣe ni wípé ká dá padà kó jókòó bó ṣe yẹ kó jókòó. Ẹni tá àìsàn bá ń ṣe tàbí tó fẹ́ tọ́jú, kì í ṣe teaching hospital ló yẹ kó lọ. Ibi tó yẹ kó lọ ni ilé ìtọ́jú alábọ́dé. Ṣùgbọ́n nílé ìtọ́jú alábọ́dé tó pọ̀ tó, ó yẹ ká wá túnṣe sí. Ṣùgbọ́n nǹkan tá a sọ ni wípé ó yẹ ká túnṣe. Nǹkan tó ti wọ́ ká tún tò. Ká wá rí wípé àwọn ilé ìtọ́jú alábọ́dé, ìkànnú àwọn aṣíwájú tó sọ̀rọ̀ léni sọ pé ńgbà táwọn wà ní kékeré, ilé ìtọ́jú wà, dispensary, maternity care, gbogbo ẹ̀ ló ti parẹ́, ó yẹ ká dá wọn padà. Tí a bá sì dá padà tán, ó yẹ ká wá ọ̀nà tó jẹ́ pé tọ́wọ́ wọn ò bá ka, wọ́n á lọ sí ilé ìtọ́jú tó tún ga jù wọ́n lọ. Ìyẹn ni pé tọ́wọ́ ò bá ka ní primary health care, ó yẹ kán lọ sí general hospital. Tọ́wọ́ ò bá ka ní general hospital, wọ́n á wá lọ sí tertiary center, tó jẹ́ teaching hospital. Bó ṣe yẹ kó rí rèé, tó fi jẹ́ wípé àwọn tó bá nílò ìtọ́jú tó ga, tó le, tó nira, àwọn nìkan ló máa lọ sí teaching hospital. Kí la tún ní a fẹ́ káwọn olùdarí, àwọn governors wa, wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan tó tọ́ fún ètò ìlera. Ètò ìlera ó yẹ kán bójútó. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn olùdarí wa,
àwọn governors títì náà fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe bridge, wọ́n fẹ́ kọ́lé, ṣùgbọ́n wọ́n á fi ètò ìlera sílẹ̀. Ó yẹ kí eléyìí yí padà, ó yẹ kán fojú sétò ìlera. Tán bá sì fojú sí tán, kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kán máa gbé? Èkíní tá a sọ ni wípé kán dá what we call a functional world health system sílẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí à ń ṣe nǹkan kan tá à ń pè ní basic healthcare provision fund tíjọba àpapọ̀ ń ṣe, tán gbé kalẹ̀ wípé kán máa fún àwọn ilé ìtọ́jú alábọ́dé primary care yẹn, wọ́n á fún wọn lówó directly láti Àbújá. Kò ní sí pé ẹnikẹ́ni náwó yẹn lọ́nà. Ó yẹ ká, ṣùgbọ́n àwọn tó máa bójú tówó yẹn, èèyàn kan nínú agbègbè ibẹ̀ àti èèyàn kan tó ń ṣiṣẹ́ ńbẹ̀, àwọn ló máa bójú tó gbogbo eléyìí. Ó sì yẹ ká fi owó tó owó sí ètò ìlera. At least we are recommending 15%. Èkejì ni wípé ẹ jẹ́ kí àwọn ìjọba ìpínlẹ̀ wa kan fi teaching hospital lẹ̀ fún ìjọba àpapọ̀. Ẹ má jẹ́ ká dára wa láàmú. Àfi àwọn ìjọba tó bá lówó láti ṣe. Ẹ jẹ́ kí wọ́n fojú sí àwọn general hospital. Tí general hospital bá wà tó bá dáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ò tiẹ̀ nílò teaching hospital. Kán sì rí wípé primary health post wà káàkiri, kán rí wípé primary health clinic wà, kán dẹ̀ rí wípé local government kọ̀ọ̀kan ó ní primary health care center ní 1 per ward. Wọ́ọ̀dù kọ̀ọ̀kan ẹgbẹ̀rún èèyàn 10 ló wà ńbẹ̀. That's 10,000 people ló wà ńbẹ̀. A wá rí i pé primary health care center kan wà fún wọn. Àti wípé kí state government kan bójú tó general hospital ní local government kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ìpínlẹ̀ tó bá wá lówó kan dá teaching hospital lẹ̀. Tí wọ́n bá ti lówó kan yọ̀ǹda ẹ̀ kan máa wò ó. Mo ní àwòrán bíi 3 àwọn ilé ìtọ́jú alábọ́dé kékeré rèé. Eléyìí ní ibi tí àwọn òṣìṣẹ́ lè máa sùn. Ìyẹn ni wípé a ṣàkíyèsí pé àwọn obìnrin wa tán bá fẹ́ bímọ, òru lọ́pọ̀lọpọ̀ wọn máa ń bímọ. Tí àwọn òṣìṣẹ́ bá níbi tán ń gbé nínú ọgbà ilé ìtọ́jú alábọ́dé yìí, wọ́n á lọ jí wọn, wọ́n á wá gbẹ̀bí. They can then offer 24-hour service. Ìkan náà rèé, onílé alábọ́dé ń bí, onílé alábọ́dé ń bí. This is the topmost grade. Irú eléyìí la gbà ní wọ́n níyànjú pé local government kọ̀ọ̀kan ó gbọ́dọ̀ kéré tán kó ní eléyìí fáwọn èèyàn láti máa lọ. Kí la tún fẹ́ kán ṣe? Kán gba àwọn èèyàn síbẹ̀, kán sì sanwó oṣù wọn déédéé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ wa wọn ò sanwó oṣù déédéé o. Ẹ jẹ́ kán máa sanwó déédéé. Ẹ̀kẹrin wípé ká rí wípé gbogbo àwọn tó bá ń wọbẹ̀, ká máa korúkọ wọn sílẹ̀, ká ní rẹ́kọ̀dù wọn ìtàwọn òyìn olóyìnbó ń pè ní data. Torí láìsí data a ní mọ owó tá a máa fi síbẹ̀. Tí ò bá sí data àti ẹ̀ ní máa àtúnṣe tó yẹ ká ṣe. Ẹ̀karùn-ún ni wípé a gbọ́dọ̀ rí pé oògùn wà káàkiri, àti wípé abẹ́rẹ́ àjẹsára ó wà, àti wípé àwọn ti private sector náà ká fún wọn láàyè láti ṣiṣẹ́ pẹ̀lú wa. Ìjọba ò lè dá gbogbo ẹ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtọ́jú alábọ́dé àwọn èèyàn pàápàá lè dálẹ̀ fúnra wọn. Lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn Ìjẹ̀ṣà wọ́n dá geriatric center kan sílẹ̀ láti máa tọ́jú àwọn tó bá ti kọjá 60 years. Kì í ṣe gbogbo ẹ̀ náà la máa fi léjọba lọ́rùn. Láàárín oṣù kan tá a ṣí iléeṣẹ́ yìí ní oṣù kẹta ọdún, 285 people ló wá síbẹ̀. Nígbà tó máa dóṣù kejì, 600 people ti wọbẹ̀. Láti fi hàn wípé àyè wà fún àwọn èèyàn, àwa pàápàá láti ràn ìjọba lọ́wọ́, ká má fi gbogbo ẹ̀ léjọba lọ́wọ́. Ẹ̀kẹfà ni wípé a gbọ́dọ̀ fowó tó bá yẹ síbẹ̀. Gbogbo ọ̀nà tí owó bá fi lè wọlé, àtàwọn tó wà lókèèrè, àtàwọn tó fẹ́ ṣèrànlọ́wọ́, ẹ má jẹ́ ká lé wọn sẹ́yìn, ẹ jẹ́ ká pa gbogbo ẹ̀ pọ̀. Kò yẹ kí ẹni tó nílò ìtọ́jú ó ṣe máa wówó láti tọ́jú ara ẹ̀. Láyé ìgbà ìjọba Awólọ́wọ̀ tá à ń sọ yìí, ọ̀fẹ́ ni ìtọ́jú, kò sẹ́ni tó ń sanwó, a sì lè dá padà. Kò kì í ṣe nǹkan tó ṣòro fún ìjọba láti ṣe. Ní píparí, mo fẹ́ gbà níyànjú wípé ó di dandan ká túbọ̀ kọjú ká ṣe ohun tó tọ́ fún ètò ìlera. Nítorí pé ètò ìlera ìdàgbàsókè ló bá lọ. Ó sì yẹ ká gbé síwájú. Ó yẹ kí àwọn ìjọba wa wọ́n ṣòfin wípé ẹnikẹ́ni ò gbọdọ̀ sanwó tó bá lọ sí ilé ìwòsàn ìjọba. Àti wípé àwọn ìjọba wa kò nílò kán máa bá ra wọn díje. Ẹ jẹ́ kán fọwọ́sowọ́pọ̀
tó bá jẹ́ Ògùn state ló lè dá teaching hospital lẹ̀ kó dá lẹ̀, tó bá jẹ́ Èkìtì ni ò lágbára ẹ̀, àwọn tó bá nílò ìtọ́jú ń bẹ̀ wọ́n á lọ, tó bá jọ̀yọ́ ló fẹ́ ṣe kán lọ síbẹ̀. Kò nílò pé kékìtì ní teaching hospital, kó Oǹdó ní teaching hospital, kọ́yọ́ ní, kó wá di pé wọ́n tiẹ̀ ní lè sanwó oṣù tàbí kán tọ́jú ẹ̀. Ní píparí, a nílò àtúnṣe fún àwọn ilé ìtọ́jú alábọ́dé wa. A gbọ́dọ̀ rí pé àwọn èèyàn tó ń wá fún ìtọ́jú wọ́n nítẹ́lọ́rùn. A gbọ́dọ̀ rí pé gbogbo àwọn nǹkan kéékèèké tó ń dà àwọn èèyàn wa láàmú a gbọ́dọ̀ bójútó. A sì gbọ́dọ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó ń lọ sílẹ̀ òkèèrè láti gba àtọ́jú wọn ò nílò àti lọ, a lè tọ́jú wọn bí. Àti wípé ẹ má jẹ́ ká béèrè owó lọ́wọ́ wọn tó bá ti délé ìwòsàn. Tá bá ti ń béèrè owó, ọ̀pọ̀lọpọ̀ wọn á jókòó sílé. Àti wípé a nílò àtúnṣe lórí gbogbo àwọn àbájáde ní àwọn ilé ìwòsàn wa, èyí táwọn olóyìnbó ń pè ní outcomes. Ẹni tó bá bímọ kó bí láyọ̀, kò ṣe pé kó tibẹ̀ kú. Ọmọ tán bí ó yẹ kó sàn. Tá bá ti gba abẹ́rẹ́ àjẹsára, gbogbo àwọn ọkọ̀ ẹ̀fẹ́, gbogbo àwọn àìsàn tó ń ṣe àwọn tí ò tí ì gba abẹ́rẹ́ kò ní ṣe wá. Àti wípé tí a bá bójútó ètò ìlera, ìlú á tòrò, ìdàgbàsókè á sì wà. Ẹ ṣeun. Ẹ ṣeun o, ẹ ṣé gan ni, ẹ ṣé púpọ̀ púpọ̀ fún bẹ́ẹ̀ ṣe ṣe ní ṣókí tẹ́ ẹ sì fi ìjánu sí àsìkò. Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́ alága wa ọ̀jọ̀gbọ́n Gbọ́lágadé Ayọ̀ọ́lá, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fún wọn ní àsìkò láti sọ gbólóhùn kan tàbí méjì. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi o, èmi rò pé bóyá ọ̀jọ̀gbọ́n Ayọ̀ọ́lá ti sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ ẹ má bínú o, ẹ jẹ́ ká fún wọn ní ìṣẹ́jú méjì. Mo kí wa o nílé lóko lẹ́yìn odi. A kú àpérò. Ilẹ̀ Oòduà kò ní bàjẹ́ o. Nàìjíríà náà kò ní bàjẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé ètò yìí kalẹ̀ tí wọ́n sì pè mí gẹ́gẹ́ bí ọmọdé pátápátá lẹ́yìn gbogbo àwọn bàbá wa tí mo ti gbọ́ wọn lénìí láti wá ṣe alága ètò tòní tó dá sí lérí ọ̀rọ̀ ìdàgbàsókè ìgbèríko. Mo dúpẹ́ gan-an lọ́wọ́ kábíyèsí Ọ̀ràngún Òkèlá tí ó ń ṣe bàbá àṣàlẹ̀ fún wa lórí ètò àpérò yìí. N tí wọ́n kọ sílẹ̀ fún èmi pé kí n ṣe alága lé lórí ó dá sí ọ̀nà méjì. Wọ́n sì ti kọ àwọn méjì tí ó sọ wìnrìnwìnrìn fún wa lórí ọ̀nà méjèèjì yẹn. Àwọn náà ni bàbá wa Adewale Taiwo àti bàbá wa Olawale Rotimi. Ẹni àkọ́kọ́ tí yóò kọ́kọ́ sọ̀rọ̀ ni bàbá wa Adewale Taiwo lórí rural development and employment. Ẹni kejì yóò sì sọ̀rọ̀ lórí also rural development and employment. Tí ọ̀rọ̀ tàkọ́kọ́ yóò dá lérí báwo ni wọ́n ṣe ṣe nígbà yẹn. Tẹ́ni kejì yóò dá lórí báwo ni a ṣe lè ṣe ń sìn tí yóò fi tò. Ẹ ṣé gan. Ní as background to these two discussions, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Professor Isaac Adewole torí pé topic tí wọ́n sọ̀rọ̀ lé lórí ó jẹ mọ́ ọ̀rọ̀ rural development pàápàá. Wọ́n sì fi ohùn sílẹ̀ kíkankíkan lórí ètò ìlera. Nǹkan méjì ni mo fẹ́ ṣe àwíyé ráńpẹ́ ká tó pe àwọn tí yóò sọ̀rọ̀ wọ̀nyẹn lórí ètò tòní rural development. Nǹkan tí mo kọ́ fẹ́ sọ ni pé a máa ń pariwo àṣedáadáa tó bọ́ sí àsìkò Old Western Region
tí a fi sí around 1952 síwájú lórí nǹkan méjì kan. Èkíní ni ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, free education, a pariwo ẹ̀ kíkankíkan. Èkejì ni ètò ìdàgbàsókè ìgbèríko. Òun náà ṣe pàtàkì nínú àwọn ètò tí ìjọba Western Region gbé kalẹ̀ láyé ìgbà yẹn. Méjèèjì wáyé ní àsìkò àwọn bàbá wa gẹ́gẹ́ bí Premier, late Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ṣùgbọ́n a máa ń fẹ́ gbàgbé wípé àwọn gan-an ni wọ́n ṣe agbátẹrù ètò ìdàgbàsókè ìgbèríko yẹn ju ìjọba kankan lọ lẹ́yìn wọn. A máa ń fi ojú sí ti ètò ẹ̀kọ́ yẹn ní pípé, ṣùgbọ́n ti ètò ìdàgbàsókè ìgbèríko náà ṣe pàtàkì tí a mọ̀ sí integrated rural development. Integrated rural development ní ọ̀rọ̀ méjì, pàápàá mẹ́tẹ̀ẹ̀ta àti ètò ìlera tá a gbọ́ tán sìn ló dá lé lórí. Mo fẹ́ rán wa létí wípé bàbá Awólọ́wọ̀ personally ni wọ́n gbé ìgbìmọ̀ kan dìde nígbà yẹn tí wọ́n sì tẹ̀lé wọn lọ sí ìlú Israel láti lọ gbé ètò ìdàgbàsókè ìgbèríko sílẹ̀ fún wa, tí a sì kẹ́kọ̀ọ́ tó pọ̀ nínú ní àsìkò yẹn. Ètò náà ni à ń pè ní Farm Settlement Scheme. Nínú rẹ̀ ni a ti rí ètò Cooperative Society àti ètò láti máa fún àwọn graduate primary school education tí wọ́n dá sílẹ̀ láti lè rí pé wọ́n ríṣẹ́ ṣe. Inú rẹ̀ náà ni wọ́n kì ètò ìlera bọ̀ ní ráńpẹ́. Ní àárín yìí ni ọ̀rọ̀ àpérò ló dálé ní òní. Kí n má gbà wá ní àsìkò púpọ̀ jù, mo fẹ́ pe ẹni àkọ́kọ́ wa tí ó bá wa sọ̀rọ̀ ní orí ètò yìí, Rural Development and Employment Generation. How was it done? Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé Professor Adewale Taiwo. Ó dọwọ́ yín o. Ẹ ṣé púpọ̀. Mo kọ́kọ́ fẹ́ tọrọ àforíjì pé mi tètè wọlé kí n tó sọ nǹkan kan. Kì í ṣe ọ̀rọ̀ rárá. Ẹ dáríjì mi, network ló ń ṣe mọ̀nàmọ́ná ní níbi tí mo wà yìí. Ní ìpẹ́ lásìkò lórí yóò dàbí nǹkan tí ìyá rẹ̀ díẹ̀ lè bẹ̀. Àwọn tí ó lè àwọn àkọ́jú ìṣòro. Ní àsìkò ìsọ̀rọ̀ yẹn láàrin 1950 àti ọdún 1966 àti ọdún ẹ̀rí àsìkò yẹn ní ó bá àsìkò tó jẹ́ pé a sọ pé ó ṣojú mi kòró. Ṣe rí àwọn àgbékalẹ̀ tí ìjọba bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n gbé kalẹ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n ṣe iṣẹ́ lé lórí lọ́pọ̀lọpọ̀ kí wọ́n tó gbélẹ̀. A rí àpẹẹrẹ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló ti lọ lórí ẹ̀
ṣẹ́rí láàrin 1952 àti 1960 gbogbo la mọ̀ pé gbogbo region tó wà ní Nàìjíríà wọ́n fún wọn ní semi-autonomous power bí waste àsìkò wa rárá nípa yẹn. 1 second, sir. Professor Taiwo, ẹ jọ̀ọ́ 1 second. Yes, sir. Ó dàbí pé instrument méjì wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ó ń fún wa ní feedback. Okay, ma. Èmi ni mo turn off video yẹn láti lè gbọ́ yín díẹ̀ because bẹ́ẹ̀ ṣe move tẹ́ bá ti move ní ẹ̀ ń try láti follow yín tó bá dẹ̀ ti ń follow yín ó ń lo more bandwidth ìyẹn ló fi ń fà tóhun yín fi ń ṣe ségesège so ẹ jọ̀ọ́ ẹ má bínú pé mo turn off video. Recording in progress. Recording in progress. Ṣé ẹ gbọ́ sà? Yes, sir. Continue, sir. Okay, sir. Mo ń sọ bí mo ṣe ń sọ lọ sà, mo ní láàrin ọdún 1952 sí 1960 gbogbo wa la rántí pé ìjọba amúnisìn tó wà ń tàǹgbà náà wọ́n fún gbogbo àwọn ìpínlẹ̀ wa láàyè láti ṣe nǹkan tó ń pè ní indirect rule. Ṣe rí àsìkò yẹn òun náà ni ìjọba ìpínlẹ̀ ìwọ̀ oòrùn bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lábẹ́lẹ̀ láti develop program tí wọ́n máa gbé kalẹ̀ nígbà tí wọ́n bá gba òmìnira. In other words, n ta fẹ́ sọ̀rọ̀ lórí nísìn evolution of the golden years tá a sọ bó tiẹ̀ ṣe dìde àti 1959 ni ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀. 1954 constitution ó fún wọn lágbára láti lè plan economy àti gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe. Now a lè sọ pé àwọn àṣeyọrí tí a rí nínú ọ̀rọ̀ bí a ṣe lè mú ìdàgbàsókè bá ìgbèríko wa tí a rí ní ayé ìgbà yẹn, a lè sọ pé leadership bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ẹ̀. Now nǹkan tí mo tún fẹ́ sọ ni pé wọ́n ṣe nǹkan kan tó jẹ́ pé ó wà lọ́kàn àyà wọn àti ìjọba yẹn ní tá à ń pè ní welfareism. Torí tí mo ṣe ń sọ lé ni pé nígbà tá a bá ń bá ọ̀rọ̀ lọ ẹ máa rí i pé ó ní effect lórí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n máa ń pè èdè kan láyé ìgbà yẹn, wọ́n á ní the welfare of the people ní nǹkan tí ó jẹ àwọn lógún jù. Wọ́n wá ṣe program tá à ń sọ yìí lórí rural development. Wọ́n wá wọ́n gbé sórí ẹsẹ̀ mẹ́ta. Ìkíní ni pé bó la ṣe lè ṣe tí omi yóò jẹ́ nǹkan tó jẹ́ pé wà láwọ̀rọ́tó àti ará ìgbèríko ni o àti ẹni tó wà nílùú ni o, and then gbogbo àwọn nǹkan tí wọ́n pè ní social services bó la ṣe lè jẹ́ kó gbòòrò sí yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀ ní ayé colonial era, and then àwọn industries wa bó la ṣe lè gbé wọn kalẹ̀. Nígbà náà lọ́hùn-ún wọ́n wá owó torí gbogbo kìíní yóò ṣeé ṣe láìsówó. Àkọọ́lẹ̀ sọ fún wa pé wọ́n wọ́nà lóríṣiríṣi láti bẹ̀rẹ̀ pẹ̀lú £6,000. Wọ́n sì wá £4,000 ṣe láti àwọn èèyàn wọn tó wà ní diaspora, irú àwọn èèyàn bíi ti yín báyìí. Now wọ́n wá fi gbogbo attention wọn sí ọ̀rọ̀ rural development. Lórí wọ́n develop oríṣiríṣi white paper nǹkan kan ló tí mi lè mú yín lọ nú ẹ̀ ní ìsìn torí nǹkan pọ̀ tá fẹ́ sọ̀rọ̀ lé lórí. So wọ́n sọ now eléyìí wá jẹ́ kó jẹ́ pé rural development
ó jẹ́ nǹkan tó yẹ kí nínú àpérò yìí gan ẹ jẹ́ kí á jẹ́ kó yé wa tí à ń pè ní rural development, you know, torí pé ó yàtọ̀ sí àwọn nǹkan táwọn yòókù máa ń pè ní rural development. Ọ̀nà táwọn gbé gbà wọ́n jẹ́ kí ó hàn gedegbe torí pé wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ owó sí láti ọ̀dọ̀ ìjọba, you know, in fact tá bá fẹ́ fi ti òde òní wò á rí pé ó làgàtà díẹ̀ láàrin táwọn èèyàn ń pè ní agric economics àti rural development. Wọ́n ní overlap láàrin ara wọn tá bá ń gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ lóríṣiríṣi. Now ìtorí ẹ̀ ló fi jẹ́ pé rural development táwọn ṣe àtọ́jú ìgbèríko ó tún include attention wọn sí rural economies. Yàtọ̀ sí pé agriculture nìkan, yàtọ̀ sí iṣẹ́ ọ̀gbìn, yàtọ̀ sí pé à ń ṣiṣẹ́ ọ̀gbìn nìkan. Now, agricultural focus of the colonial government lè sọ̀rọ̀ lórí rural development ní golden era láì kọ́kọ́ sún sẹ́yìn díẹ̀ láti wo ibi tí wọ́n ti ń bọ̀ ní ìgbà yẹn. Èyí tó ṣẹlẹ̀ ni pé ìjọba amúnisìn tó wà ń ta ń gbà náà, àwọn náà tàbí ọbí ọ̀pá àwọn fẹ́ develop rural area, but ọ̀nà táwọn fi try láti develop rural area ó yàtọ̀ sí ọ̀nà tí ìjọba tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí fi gbé kalẹ̀ nígbà tó di 1960. For example, ìjọba ti tọ̀hún yẹn, ìjọba ti òyìnbó lè gbọ́ kí wọ́n sọ fún yín pé wọ́n develop proposal àbí pé wọ́n gbé project kan kalẹ̀ tán fi ṣe nǹkan tán kàn ṣe. Wọ́n develop research station kan tán pè ní Department of Botanical Research, you know, wọ́n dẹ̀ tún lọ sí mọ́ plantation, wọ́n lọ acquire ilẹ̀ about 10.35 square kilometers tán láwọn fẹ́ máa fi ṣe research lórí ọ̀gbìn òwú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń rò pé náà tí ni ọ̀rọ̀ olówùúdé ti bẹ̀rẹ̀. So bọ́rọ̀lá mú nípele láwọn historical antecedents tó fi di pé a wọ inú 1952 ni mo ṣe ń sọ̀rọ̀ báyìí o, kó lè yé wa dáadáa. So nígbà tó máa fi di ọdún 1949, the colonial people wọ́n try láti bẹ̀rẹ̀ Niger agricultural project tó yẹ pé wọ́n fẹ́ kí wọ́n máa fi ṣe ọ̀gbìn ẹ̀pà àti guinea-corn. So reason ni pé wọ́n fẹ́ kí, torí lásìkò yẹn wọ́n fún shortage wà tó pọ̀ gan torí pé ogun àjàkáyé kejì ń lọ lọ́wọ́. So wọ́n dẹ̀ ti block sea, you know, there was naval blockade. So gbogbo àwọn nǹkan tó fún wọn láàyè láti ṣe gbogbo kí nìyẹn. Now ní 1959 àwọn náà ní forestry policy, but forestry policy wọn nǹkan táwọn ń wò ó yàtọ̀ sí ìjọba ti golden era tó wò. Ìdajì gbogbo àwọn policy wọn, they were focused on forest matters with less emphasis on the welfare of the people àti ibi tí wọ́n ti ń ṣe nǹkan. So láì mú ọ̀pá lọ sílé olóró, àwa fẹ́ sọ̀rọ̀ lórí bó tiẹ̀ lọ́rọ̀ farm settlement scheme yìí ti bẹ̀rẹ̀. Tóró ni a lè pè ní instrument tí wọ́n lò láti fi develop ìgbèríko wa ní ọdún 1960 nígbà tá a gba òmìnira. Òun ni wọ́n lò láti jẹ́ kí ó jẹ́ pé a jẹ́ kí ìgbèríko wa kó develop very fast, very very fast. Torí pé ìjọba wa nígbà náà àwọn nígbàgbọ́ pé àníṣe agriculture nìkan la lè fi develop
economy wa àti wípé fún orílẹ̀-èdè wa gan. Ló fi jẹ́ pé nǹkan tí mo sọ̀rọ̀ lénìí nǹkan tó dálé lórí ni pé láti ti wo ọ̀nà tá a gbà nígbà náà láti fi ṣe ọ̀rọ̀ fan settlement. Màá try láti avoid pé ká concentrate púpọ̀ jù lórí fan settlement, but ohun gangan ni nǹkan tí so wọ́n wá set up àwọn policy, government yẹn set up àwọn policy objectives, oríṣiríṣi ìkànnú ẹ̀ ni pé bó ni a ṣe lè jẹ́ kí àwọn èèyàn wa kí ìgbésí ayé wọn kó gbé pẹ́ẹ́lí sí, kí àwọn àgbẹ̀ wa kínú wọn dùn, kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu, bó la ṣe lè ṣe tó fi jẹ́ pé àwọn àgbẹ̀ wa wọ́n á ní access sí ilẹ̀, láì jẹ́ pé wọ́n ní wàhálà. Then àwọn production system wa bó la ṣe lè ṣe tó yẹ pé ó máa wà effective, àti pé ọ̀nà tá a fi lè process, ọ̀nà tá a fi lè market easily, irú tí wọ́n ń wá kiri lẹ́ni tí ẹlòmíà lóun gbin ẹ̀gẹ́ òun ò rí tà, gbogbo ẹ̀ làwọn ṣiṣẹ́ lé lórí. So àwọn gọ́ọ̀mẹ̀ntì wa àgbà náà wọ́n wá mú àwọn nǹkan tí mo sọ ìlọ́kùnkúndùn débi pé wọ́n wá formulate strategy wo la máa lò pé láti gbé kinní jáde. So the establishment of farm settlement was one of the critical strategies employed by the Western regional government. Ló fi jẹ́ pé ní 1959 kan tí wọ́n kọ́kọ́ ṣe gbàrà ni pé àwọn àti àwọn ẹ̀mẹ̀wà wọn nínú ìjọba wọn visit Israel, torí mo gbọ́ tí bàbá wa kan sọ lẹ́ẹ̀kan, Moshavim ni wọ́n pe program yẹn ní Israel gbà náà ní 1959, àti Gezira ní Sudan. Dídé tí wọ́n dé báyìí àyáde ó bẹ̀rẹ̀ eré lójú ẹsẹ̀ ni o, ṣe ni wọ́n dá àwọn farm institutes sílẹ̀ níbi tí wọ́n ti máa kọ́ àwọn tí wọ́n fẹ́ di settlers yẹn, wọ́n á kọ́kọ́ fún wọn nídánilẹ́kọ̀ọ́. Wọ́n dá farm institutes 5 sílẹ̀ ní Kòròdú, Lọ́dẹ́dá, níléṣà, ní Àgbábú àti Àsàbà. Wọ́n wá mú Fáṣọlá, ìyẹn ni wọ́n fi ṣe olórí ibẹ̀, ni wọ́n ti ń coordinate gbogbo àwọn activity yẹn, gbogbo àwọn activity farm settlement yẹn. Bọ́n ṣe à ń bá lọ bẹ́ẹ̀ tí di 1960, ìgbà tó máa fi di 1966, gbogbo farm settlement tó wà nílẹ̀ Yorùbá ó jẹ́ 30. Àwọn orúkọ wọn mi ò láǹfààní láti lè share screen ní ìsìnbá fi hàn yín. Ògbómọ̀ṣọ́, Ìlọ́ra, Ẹ̀sà, Òkè Ifẹ̀, Ilẹ̀ Olújẹ, Oníṣẹ́ẹ̀rẹ́, Òkìtìpupa, Àgọ́ Òwu, Ọ̀ṣun, Òṣogbo, Ọ̀rìn Èkìtì. Wọ́n ṣá lọ bẹ́ẹ̀ Ìgbógílà, Rẹ́mọ, Èrúwà, Sẹ́yìn, Lérò, Ìrẹsàdú, títí ló fi dájégúnlẹ̀ tó fi dé Lèwó, tó fi dé Ẹ̀pẹ́ Oǹdó, Àgọ́ Òwòye, Àkùfò, èyí tó ṣe number 30 nínú wọn. Now, in tó ṣẹlẹ̀ ni pé mo sọ pé wọ́n fi Fáṣọlá ṣe olórí ibẹ̀, ni wọ́n ti ń coordinate gbogbo àwọn activities. Àwọn náà ń train ní àwọn settlers, bíi school ni wọ́n láwọn curriculum, wọ́n ṣe courses, lectures, gbogbo ẹ̀. Wọ́n wá pín Fáṣọlá sí ọ̀nà 3. 640 acres ni wọ́n fún poultry, wọ́n fún cattle ní 640, wọ́n fún piggery ní 640. Now wọ́n pe ti poultry yẹn ní Poultry Investigation Center. Ó ní large hatchery, ibẹ̀ lọ́rọ̀ large hatchery téèyàn lè fẹsẹ̀ wọnú ẹni tí ò ní ìdípẹ́ ń bẹ̀rẹ̀ àbọ̀ nígbà tẹ́ wọnú yàrá ní ibẹ̀ ni wọ́n ti ń hatch àwọn chicks tí wọ́n ń pín káàkiri gbogbo ìwọ̀ oòrùn jọ̀hún nígbà náà. Fáṣọlá tí mò ń sọ fún yín ó wà ní àárín Ọ̀yọ́ sí Ìsẹ́yìn, ó tó ibùsọ̀ 11 sí 13, tẹ́ bá ń lọ látọ̀yọ́ sí Ìsẹ́yìn. Àwọn working ní ti màálù lọ́hùn, wọ́n tún gbé workshop oríṣiríṣi síbẹ̀ débi pé wọ́n máa ń ṣe àwọn ẹ̀rọ kéékèèké tó ń so mọ́ tractor, ẹ̀rọ tó ń so mọ́ tractor tó ń roko,
so wọ́n ń ṣe níbẹ̀ torí pé àwọn àgbààgbà nínú àwọn iṣẹ́ yìí ni wọ́n kó síbẹ̀. Then wọ́n tún ń ṣe breeding àwọn endama cattle níbẹ̀. Endama cattle yẹn wọ́n lọ rà wọ́n ní Mali ni wọ́n kó wọn wá. Àwọn picture wọn ó wà ní bíbá tó yẹ pé tó bá di ìgbà tí mo láǹfààní màá send ẹ̀ sí yín tí ẹ rí lóríṣiríṣi. Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, mo ní díẹ̀ nínú iṣẹ́ yẹn a lè sọ pé ó ṣojú mi kùrú wà nínú ẹ̀. So àwọn ndama yẹn wọ́n rí gbẹ̀gẹ̀dẹ̀. Then wọ́n tún gbogbo yẹn náà fi ń kọ́ àwọn settlers bọ́n ṣe ń ṣe oúnjẹ adìyẹ, bọ́n ṣe ń tọ́jú ẹlẹ́dẹ̀, bọ́n ṣe ń tẹ bá ṣe tán bó la ṣe máa ta milk, bó la ṣe máa ta ẹyin, bó la ṣe máa pasteurize ẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀. Now mo ti sọ̀rọ̀ engineering unit fún yín bí tán ti máa ń ṣe àwọn ẹ̀rọ. Then wọ́n tún dá kínní ṣe o, wọ́n tún ní international cooperation pẹ̀lú USAID táwọn ẹ̀ náà tó fa àwọn èèyàn wọn ránṣẹ́ lórí àti equipment lórí bá ṣe lè fi ọ̀rọ̀ grain silos tá a fi ń store àwọn àgbàdo lórí kọ́ àwọn wa. Now ìtí mo fẹ́ dúró pẹ́pẹ́ lórí ẹ̀ ní business model tí wọ́n lò. Mo fẹ́ ká fi sùúrù wò. Ṣé rí lẹ́yìn tí àwọn settlers yẹn bá ti ṣe ọdún méjì ní ìdánilẹ́kọ̀ọ́ wọn ní 6 training institutes, torí tẹ́ bá ka Fáṣọlá mọ̀ ẹ́ rí pé 6 ló jẹ́. Wọ́n á wá mú wọn lọ sí farm settlement nínú àwọn 30 tí mo kà fún yẹn, ìtó súnmọ́ ilé wọn jù. Wọ́n á settle wọn síbẹ̀. Wọ́n á dẹ̀ fún wọn ní nǹkan tí wọ́n fi bẹ̀rẹ̀ bíi wọ́n ìkówó lẹ̀ fún wọn. Ìwọ tó bá yẹ pé poultry ni wọ́n á ra battery cage fún ẹ. Ìwọ tó bá yẹ pé màálù ní interest tiẹ̀, wọ́n á fún ní ẹgbọ̀rọ̀ màálù tí ó fi bẹ̀rẹ̀. Ṣé ẹ̀wọ̀n pé lẹ́sẹ̀kẹsẹ̀ kan ni ó máa pawó. So wọ́n láwọn stipend tí wọ́n ń fún wọn wípé máa gbélé yẹn títí tí business ẹ yóò fi gbòòrò tó fi lè máa tọ́jú ara ẹ. So bí mi pé àwọn wo ni ó wàá máa lọ wò wọ́n láti rí pé wọ́n ṣe dáadáa. Wọ́n láwọn extension workers tó lágbára tó yẹ pé wọ́n train láti lọ máa bójútó wọn. Then nígbà tí èrè oko wọn bá jáde, ìbáṣe màálù ló fẹ́ tà ní o, ìbáṣe díẹ̀ ní o, ìbáṣe àgbàdo ló gbìn ní o, automatically the government ń gbà lọ́wọ́ wọn. Tẹ́ bá rántí ń gbà yẹn pé wọ́n create organization kan tó ń pè ní produce marketing board. Wọ́n rí pé àwọn ra àwọn product lọ́wọ́ wọn ní price tó yẹ pé wọ́n lè sọ pé àwọn ò jèrè, torí pé àwọn ó ti work out lọ́fíìsì tán ti rí gbogbo ẹ̀. Ní gbogbo wọn inú wọn máa ń dùn tán máa ń yọ̀ fẹ̀rẹ̀. Ní marketing board yẹn wọ́n tún ní area bí tí wọ́n ti ń process àwọn products yẹn fún export. Ìbá ṣe kòkó ní, ìbá ṣe àgbàdo ní tiẹ̀, ìbá ṣe. So àwọn settlers yẹn wọ́n tún fọ́ọ̀mù cooperative groups in each settlement, and wọ́n máa ń fi àwọn association yẹn ṣe reference point fún tán bá fẹ́ ra nǹkan lódidi lọ́pọ̀ yanturu. Wọ́n ní àǹfààní láti yáwó. Àwọn facility oríṣiríṣi wọ́n tún gbé bẹ̀bí rú àwọn grain silos yẹn lóríṣiríṣi. Then àwọn àgbẹ̀ tó wà tòsí wọn tí ó láǹfààní láti jẹ́ settler, wọ́n tún kọ́ wọn ní ẹ̀kọ́ tí àwọn ti kọ́ nígbà táwọn lọ ṣe training settler ní. So the settlement model tí mo sọ fún yín ó mà dáa púpọ̀. Outcomes and impacts for growth and job creation kò ṣe máa fẹnu sọ ni, torí pé a rí evidence of financial and economic viability as well as development ní àsìkò golden era
tí ẹni kí n sọ̀rọ̀ lé lórí yẹn. Fún àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn trainee tó ti jáde yẹn, nígbà tí wọ́n ṣe tán, wọ́n di ẹni tí ó dá oko ńláńlá sílẹ̀, tó pé àsìkò tó fún mi láti máa dárúkọ wọn, but màá sọ díẹ̀ tí ẹ̀yin gan lè mọ̀ bóyá ẹ ti gbọ́ àbẹ̀kánú ìwé ìròyìn wọn, bóyá ẹ gbọ́ Ọláògùn Farms rèé ní Old Ife Road. Bàbá ní oko ńlá nígbà yẹn tó jẹ́ pé wọ́n gbọ́ oríṣiríṣi èèyàn síṣẹ́, àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ jáde lóríṣiríṣi, then wọ́n ń ṣe sausage ńbẹ̀, wọ́n ń ṣe hams, then ní Ìlọ́ra àwọn Lala Farms, ara àwọn tó wá sí Fáṣọlá wá ṣe training nígbà yẹn, then Ogun River Valley Farms along Ọ̀yọ́ Ìṣẹ́yìn Road, and then Peku Farms ní Àpáta. Gẹ́gẹ́ bí mo sọ fún yín, wọ́n pọ̀. So many farms gan àwọn provide services such as hatchery. Irú àwọn bàbá Ọláògùn tí mo sọ yẹn, wọ́n ní hatchery táwọn tó ń hatch ẹdìyẹ fún àwọn àgbẹ̀ tó wà nítòsí wọn tó ń lọ rà níbẹ̀, day old chicks. Àwọn tó ní màálù, àwọn èèyàn ń lọ gbé màálù lọ́dọ̀ àwọn parent stock wọn. Now níparí gbogbo ẹ̀, torí wọ́n ní kí n sọ̀rọ̀ pé níbo la wá ń lọ, the way forward lórí ọ̀rọ̀ yìí nísìnyí. A gbọ́ pé wọ́n ṣe farm settlement, wọ́n ṣe gbogbo ẹ̀. N tó ṣẹlẹ̀ ni pé method agricultural and community tí wọ́n ṣe yẹn lọ́nà integrated settlement scheme, a rí i pé nǹkan tí a lè apply sí Western Nigeria ni, torí pé ó ṣiṣẹ́ ní golden era yẹn. Tẹ́ bá rántí pé ṣàdédé ní ọ̀rọ̀ kìíní ní 1966 January nǹkan kan ṣẹlẹ̀ tó truncate gbogbo ẹ̀, tó yẹ pé ó jẹ́ kí nǹkan tí àwọn bàbá wa tí wọ́n lérò pé ó lè ṣẹlẹ̀, wọ́n fi ìyẹn sínú plan, kò sẹ́ni tó rorú yẹn. So nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé pilot program yìí ká ní kò ń ṣe pé pẹ̀lú haste ni a fi dá dúró, kò bá ṣe dáadáa ju ìtafẹ́ lọ. Mo fẹ́ sọ fún mi pé ọdún 7 péré ni farm settlement yìí ló fi gbélé ayé òkèdè wo nǹkan tó gbé ṣe tó fi di pé gbogbo èèyàn ń sọ̀rọ̀ ẹ̀ lénìí. Now ńgbà tí ìjọba ológun sì dé, àwọn ò fi bẹ́ẹ̀ ní interest nínú scheme yẹn, so that wọ́n lè ní kó máa lọ bẹ́ẹ̀. So nǹkan tẹ́mi wá nígbàgbọ́ ni pé, tó rán ní kí n sọ̀rọ̀ lórí way forward, èmi nígbàgbọ́ pé ó sì ṣeé ṣe láti continue kínní. Mo fẹ́ sọ lóyìnbó kó lè yé wa díẹ̀. It is still possible to salvage some of the existing investments and make a fresh start on a reformed basis. Ìsìn àti ètò wa ti ní information sí, even after the sudden interruption by the change of government which took place in January 15, 1966. Ọgbọ́n oríṣiríṣi ti wà láyé, tó bá ipá àwọn ìjọba yẹn gan ni wọ́n wà títí di bá a ṣe sọ, torí they are very innovative. Wọ́n bá tún ti gbé nǹkan oríṣiríṣi síta tó gbogbo wa tún máa pè ní àràmì ìrírí. Fún àpẹẹrẹ, àwọn ìjọba díẹ̀díẹ̀, àwọn ìjọba ìpínlẹ̀ díẹ̀díẹ̀, wọ́n ti gbìyànjú láti bẹ̀rẹ̀ farm settlement, but ọ̀pọ̀lọpọ̀ wọn ní àṣeyọrí lórí nítorí pé àwọn nǹkan míì wà nílẹ̀ táwọn olóyìnbó lè ní systemic and structural problem tí kò jẹ́ kí ó ṣeé ṣe. So if the individual examples of success are now regarded as pilot scheme, àwọn tí mo kà á lẹ̀ fún yín wọ̀nyẹn, and built on, the program can still be a foundation for the future. So torí pé n tó fa failure àti mọ̀ a lè kà lórí ìka wa, and ká dẹ̀ ṣe àtúnṣe lórí ẹ̀. So the application of large human and financial resources to uplift the standards of agriculture of a relatively small number of people in the early stages of development
has proved justified everywhere and is justifiable among the Yoruba people. Wọ́n fi kíní yẹn ṣe àpẹẹrẹ láti fi hàn wá pé kódà bíi pé ká fi start agriculture tí ó wá di nǹkan yanturu ní ilẹ̀ Nàìjíríà. So lójú tèmi ó èmi fi pé yóò jẹ́ àṣìṣe láti pa eléyìí tì nítorí nǹkan tí a rò pé yóò wá tó wá torí pé a mọ̀ pé tíṣẹ́ àgbẹ̀ any aspect of iṣẹ́ àgbẹ̀ bá ń lọ anybody tó bá tamper pẹ̀lú ẹ̀ nígbà tí ó ti ń lọ gerege ó kéré tán èèyàn ní ìdí 30 years láti jẹ́ kó padà síbi tí ó wà tẹ́lẹ̀. Gbogbo aláṣìmọ̀ nǹkan tí à ń bá yí lọ́wọ́ báyìí nísìn. So ọ̀rọ̀ mi kò jù báyẹn lọ. Mo dúpẹ́ fún àǹfààní yìí. Mo kí gbogbo àwọn tí wọ́n gbé àpérò yìí jókòó tí wọ́n sì pè mí láti wá sọ ọ̀rọ̀ lórí ẹ̀. Mo mọ̀ ọ́ lóore o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an ni sà, ẹ ṣé gan-an ni. Ẹ kú ohun o. Yes, sir. Ọ̀jọ̀gbọ́n Taiwo. Yes, sir. Thank you very much. Àwọn tí yóò dá sí ọ̀rọ̀ yìí, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni ó ní ìdásí sí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Ẹ máa fẹ́ kí wọ́n ṣe àkíyèsí àwọn kókó tí wọ́n ti fi sí wa létí lórí ètò rural development ní golden era. Kí wọ́n sì farabalẹ̀ láti gbé àwọn ìbéèrè wọn jáde. Ṣùgbọ́n ká tó pe ẹnì kejì tí yóò tún sọ̀rọ̀ lórí golden era rural development project yìí, mo fẹ́ kí ká take note one important element of the presentation of Professor Taiwo, and that is the fact that all those good golden things happened in the regional era of agricultural administration in this country. Ní àsìkò tí wọ́n tọ́ka sí fún wa yẹn, constitution tó gbé wa sínú òmìnira, ó fi ètò àgbẹ̀ àti ètò rural development ó fi sí abẹ́ àkóso àwọn ìjọba ìpínlẹ̀. Mo fẹ́ ká take note very importantly. Ìyẹn ló fún wọn ní àǹfààní láti gbé nǹkan ribiribi wọn yẹn ṣe, wọ́n sì ṣe débi tí ó yẹ. Ṣùgbọ́n láti ìgbà tí wọ́n fi igi gún, bàbá wa Táíwò wọ́n fi igi gún ní 1966. Láti àkókò yẹn, ó ní ìjọba àpapọ̀ ló fi agídí rárí wọ ètò àgbẹ̀, torí pé immediately tí kú ṣẹlẹ̀ tán ní 1966, tí ìjọba sì fìdí jókòó lẹ́yìn kú kejì, ó ní ìjọba General Gowon ló fi tipátipá àwọn táwọn military máa ń lò ló fi dá Federal Ministry of Agriculture sílẹ̀ ní federal. Àwọn ìgbèríko ìjọba regional governments wọ́n tako ọ̀rọ̀ yẹn láti independence throughout ní gbogbo National Assembly wọn, East, West, Midwest, wọn ò fẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ìjọba ológun dé, wọ́n fi tipátipá wọ́n fi gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ní tí mo wá fẹ́ sọ nípa ẹ̀ kí a fi gígùn lórí yẹn ni pé láti ìgbà yẹn náà ni iná farm settlement àti àwọn nǹkan ribiribi yẹn ló dẹ̀ bẹ̀rẹ̀ sí máa jó àjórẹ̀yìn títí di òní. Kí n má fi àsìkò ṣòfò sí, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ẹnìkejì wa tí ó sọ wìnrìnwìnrìn míì fún wa lórí ètò
ètò ìdàgbàsókè ìgbèríko yìí, how can it be done now? Báwo ni a ṣe lè ṣe ń sìn tí a fi mú àwọn ìyege tó ti ṣẹlẹ̀ lọ sẹ́yìn yẹn láti fún wọn padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Oòduà. Mo pè Mr. Olawale Rotimi kí wọ́n fi bí 20 ìṣẹ́jú sí 25 minutes bá wa sọ̀rọ̀ ní àárín yẹn. Ẹ ṣé púpọ̀. Ẹ kúrọ̀lẹ́ o láti ìlú Èkó. Mo fẹ́ dúró lórí àwọn protocol tó ti exist tẹ́lẹ̀. Àkọ́kọ́ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi, àwọn grandfathers mi àti àwọn màmá mi àti àwọn grandmothers mi tí wọ́n wà lórí ètò, àwọn uncles mi, àwọn ẹ̀gbọ́n àti àǹtí mi tó wà lórí ètò nírọ̀lẹ́ yìí. Àǹfààní ńlá ni mo kà sí gẹ́gẹ́ bí ọ̀dọ́ pé mo wà ní orí irú ètò báyìí. Inú mi dẹ̀ dùn púpọ̀ láti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí àwọn bàbá mi tó ti sọ síwájú. Màá mix presentation mi ọ̀pọ̀lọpọ̀ á jẹ́ English torí ó nira díẹ̀ láti ṣe presentation ní Yorùbá. Ṣùgbọ́n màá mix papọ̀. But àkọ́kọ́ náà mo ti gbọ́ pé àwa Yorùbá a jẹ́ ẹ̀yà tó ní ọpọlọ púpọ̀. Tá bá dẹ̀ lọ irú èmi báyìí sí, I have traveled different parts of Africa, and kò síbi tẹ́ ẹ dé tẹ́ rí Yorùbá. And tẹ́ bá wá débẹ̀, àwọn ọmọ Yorùbá tẹ́ bá rí iṣẹ́ ribiribi, iṣẹ́ takuntakun náà ń ṣe lóríṣiríṣi. Iṣẹ́ iná làwa náà lèmi náà wá ń ṣe gẹ́gẹ́ bí ọ̀dọ́, and mo sì máa ń pera mi ní proud farmer as a young person. Màá sọ díẹ̀ bó tiẹ̀ ṣe pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo gbọ́ lónìí àwa kàánú tán ni, but màá sọ díẹ̀ tí nǹkan tó inspire irú àwa iná tá a fi wà ní agriculture, torí ìgbà tí àwa ń dàgbà bí mo ṣe kéré mọ́ iná, a lọ máa ń ṣọlidé l'Ógbómọ̀ṣọ́ lọ́dọ̀ uncle wa of blessed memory. Àwọn ń ṣe iṣẹ́ àgàrí yíyan àti ẹ̀gẹ́. Tá bá lọ́lidé ńgbà yẹn ibẹ̀ la máa ń lọ. Nǹkan tó wú èmi náà lórí nìyẹn pé tí bá wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n gbà síṣẹ́ ńgbà yẹn, ẹni tá a bẹ̀gẹ́, ẹni tá a yan gàrí, ẹni tí a gbé ẹ̀gẹ́ wá, mo wò pé irú iṣẹ́ báyìí is a very good job because it's employing a lot of people and also ensuring food security in the society. So I would really ride on a lot of things we have read in history àti wọn bá kékeré tí àwa náà ti ṣe within the continent, particularly nílẹ̀ Yorùbá. Ìwọ̀nba tá a ti ṣe nílẹ̀ Yorùbá àti tá à ń ṣe ní ilẹ̀ Rwanda àti tá à ń ṣe ní Zambia ká fi hàn pé lóòótọ́ agriculture can bring back the glory ilẹ̀ Yorùbá. Láti tẹ̀síwájú, mo kàn fẹ́ give a brief nípa nǹkan táwa ń ṣe. Orúkọ company wa jẹ́ JR Farms, and a bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, l'Ọ́yọ́ State to be specific. Ilé-iṣẹ́ wa ní ilé-iṣẹ́ tí a ti ń ṣe gàrí àti ilé-iṣẹ́ tí a ti ń ṣe flour tó ń ṣe lára ẹ̀gẹ́, ìyẹn cassava flour. Bẹ́ẹ̀ ni a sì ń ṣiṣẹ́ nílẹ̀ Rwanda náà, ibi tí a ti ń ṣe coffee tá a dẹ̀ ń export ẹ̀ káàkiri orílẹ̀-èdè. Particularly àti lọ sí export lọ Europe, export lọ US, export lọ sí wá sí Nigeria regularly àti different parts of Africa. Bẹ́ẹ̀ náà sì ni a sì ṣẹ̀ṣẹ̀ kọ́ factory kan sí Zambia tí ó ń ṣe oúnjẹ àwọn àti àwọn livestock, ìyẹn oúnjẹ adìyẹ, oúnjẹ màálù, nǹkan kan. So àwọn product wa cassava flour àti gàrí, coffee àti à ń ṣe consulting náà. Ṣùgbọ́n factory wa ní Nàìjíríà wà l'Ọ́yọ́ State, Gàmbàrí Ògbómọ̀ṣọ́ to be specific. Ó wà lẹ́sẹ̀ títí tẹ́ bá ń lọ láti Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin. Kí làwọn nǹkan tá a ti ṣe láàrin ọdún 8 sẹ́yìn tó jẹ́ kókó? And bí ọ̀dọ́ mo máa ń like láti sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí láti inspire ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa nílẹ̀ Yorùbá, torí a mọ̀ pé lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa wọ́n wà interested in agriculture. Ọ̀pọ̀lọpọ̀ wọn fóònù ni wọ́n ń tẹ̀ kiri. Many of them become our fast money, nǹkan tó ń wá nìyẹn.
but I like to share this story so that wọ́n mọ̀ pé tó bá lè ṣẹlẹ̀ láyé àwọn bàbá wa Awólọ́wọ̀ tírú èmi ìka tí agriculture ń kọ́ ọ̀nà tí agriculture ń kọ́ university tí agriculture ń kọ́ TV station tó ń fáwọn èèyàn lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, then it can do the same thing even now and in the future. So this is why I like to tell all these stories so that our young people can be inspired. Ìsìn tẹ́ bá dé Ondo State, tẹ́ bá dé Ọ̀ṣun, ọ̀pọ̀lọpọ̀ àwọn igi kòkó tó wà ńbẹ̀ gbogbo ẹ̀ ló ti dàgbà, kò sẹ́ni tó ń gbìn míì. Ọ̀pọ̀lọpọ̀ cash crops tó ń gbìn Southwest, kò sẹ́ni tó ń dá mi gbìn mọ́, gbogbo ẹ̀ ti dàgbà. Nigeria used to be the biggest cocoa producer. Ivory Coast ti gbà mọ́ wa lọ́wọ́ ńsìn. Ghana is even producing more than Nigeria. And Togo is also now competing with us. And also when you look at the problem to allow ports, like 2 years ago, foreigners cocoa was stranded seaport Leko, about 30,000 metric tons of cocoa. So we see that many of these things are declining so fast. Demography youth ló pọ̀ jù. So àwọn ọ̀dọ́ iná ni ògo ilẹ̀ Yorùbá, àwa lọ́jọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. So it was very, very important to tell these stories and ensure that these young people get involved. A bẹ̀rẹ̀ GR Farms ní 2014, ó bẹ̀rẹ̀ láàrin èmi àti ìyàwó mi. Orúkọ tí ẹ̀ ń jẹ́ Ajibike yẹn ló dúró fún J yẹn, orúkọ tèmi Rotimi Apapọ̀ a bẹ̀rẹ̀. Láàrin ọdún mẹ́jọ yìí, àti export kọfí wa lọ sí orílẹ̀-èdè mẹ́sàn-án ní continent mẹ́ta, àti train 864 youth in 8 nations l'Africa, and we work with FAO, Food and Agriculture Organization, UN, at ILO, International Labour Organization. We have created a lot of direct jobs and indirect jobs in Southwest Nigeria, ní Rwanda àti Zambia. Tẹ́tọ́ bá dé iléeṣẹ́ gàrí wa àti iléeṣẹ́ flour lójoojúmọ́, à ń gbà láàrin between 40 séyàn 100 lójúmọ́. Àwọn tá wá bẹ̀gẹ̀, àwọn tá wá lọ ẹ̀gẹ̀ ní village tá ti ń ṣiṣẹ́. So impact by we have been able to achieve over the years, and which convinced me that if agriculture can work in the past, then it is possible that it works now and also in the future. But we look at some of the issues. Take me observe Gegebi Omode and operating in the agri sector for a while. Tebawo Southwest. I've interacted with a lot of young people in agriculture in Southwest. And fortunately, no, we have been able to work with some governments in Southwest. For example, there was a time that Lekiti, Kwara, local government, Kwara, also were able to also develop a roadmap, develop roadmap from Kwara state government. Also at Tichishe, also with some government near Ijesha, I think a local government at Kumosa West some years ago. But interacting, looking at it, first, I want to agriculture as a dirty job. Teba bi won wa ni I want le ṣe iṣẹ́ ìdọ̀tí. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa sọ fún wọn tó bá ti ẹ jẹ́ iṣẹ́ ìdọ̀tí tó bá mówó yẹn dọ́jà tó fẹ́ rajà ṣó máa ń kọ sára 50 naira pé iṣẹ́ owó àgbẹ̀ ni. Àbí wọ́n á kọ síbẹ̀ pé owó ẹ̀gẹ́ ni. Wọ́n ní kọ síbẹ̀ bó ti ẹ jẹ́ iṣẹ́ ìdọ̀tí kò sẹ́ tó máa kọ sára 500 naira pé 500 naira note yóò 500 naira note farmer ni. 500 naira note for the farmer is the same for the doctor, is the same for the teacher. So, but I want to one perspective where this job is a dirty job. So we have a misorientation problem to deal with. Secondly, they have a mentality that agriculture is a poverty-ridden job. Because they blame molotiti torí gbà tó bá lọ villages tó ra àwọn small older farmers tí wọ́n ṣe dress wọ́n pé iṣẹ́ yèmí ò lè ṣerú iṣẹ́ báyìí. Our small older farmers, because of the crisis in the sector now, so they are sending their children to Lagos. They are sending their children to Ibadan. Villages because they believe that the job is a poverty-ridden job. Now, also, what do they believe our crops can only grow in Southwest, which is a lie. For example, saying àwọn tó wà ní Nàìjíríà wọ́n máa observe that pé ní bẹ̀rẹ̀ ọdún tó kọjá àwọn tó wà l'Árèwá wọ́n stop láti máa gbé tomato wá sí ilẹ̀ Yorùbá fún bí ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì táwọn èèyàn bá rántí.
Ìgbà yẹn owó tomato lọ sókè. Ṣùgbọ́n tomato ń wù nílẹ̀ Yorùbá kí ló tà gbé tomato. Wọ́n ti jẹ́ ká believe pé irú nǹkan bẹ́ẹ̀ kò lè dàgbà nílẹ̀ Yorùbá. Carrot ń wù nílẹ̀ Yorùbá. Vegetables ń wù nílẹ̀ Yorùbá. Tẹ́ bá dé gbogbo boundary Ọ̀yọ́ state àti Kwara, èmi ni Lásojú ni o, èmi ni Ọ̀tẹ́ ni o, ẹ máa rí a lot of vegetable farms àwọn rural women ń gbìn. So vegetables ń wù nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n we have been made to believe that our crop yóò lè wù southwest, and we have been depending on the north. Now vegetables might travel láti ilẹ̀ Hausa for many hours and come to us in bad condition. In bad condition, àwọn èèyàn wá jẹ, they will fall sick. Wọ́n á lọ hospital, wọ́n á lọ máa treat all manner of diseases, organ failures here and there. What we would have planted in southwest and consumed fresh and pay lesser, create job for our people, would bring it down from up north. That is one of the misconceptions. Also, àwọn kan ní pé agriculture kò ń ṣe fún southwest. For example, ọ̀sìn màálù. Ọ̀sìn màálù wọ́n ní àyíṣẹ́ Fúlàní ni màálù sísìn. Ilẹ̀ Haúsá náà ti ń sin màálù. Mo béèrè kan lọ́wọ́ àwọn èèyàn kan recently. Mo ní òkè ilẹ̀ Haúsá náà ti ń sin màálù. Gbogbo náà ti ń fáwọn màálù yìí lóúnjẹ. Ṣé wọ́n fún wọn lóúnjẹ nílẹ̀ Haúsá? Ọ̀yọ́ state náà ń dà wọ́n wá, Ọ̀ṣun state, Èkìtì, Oǹdó, ibẹ̀ náà ń dà wọ́n wá tó ti wá ń fún wọn lóúnjẹ. Ilẹ̀ Yorùbá lóúnjẹ màálù wà kò sí nílẹ̀ Haúsá. So if they can do it, we can also do it. The food is in southwest. So it is not a job for the northerners. It's a job for every one of us. It is possible in Yoruba land. And then we have a misconception. They say, okay, we can't create enough jobs through agriculture. It is a lie. Now, our mentality alone run through many young people in agriculture, in the society today in the southwest, that make them think that agriculture is not the way to go. But when we look at the demography, at the moment now, the population in Nigeria is growing an average of 2% per year. Now, by 2050, Professor Isaac, so by 2050, we'll be around 400 million as a people. How do we feed ourselves? We know what dollar is saying today because Nigeria is import dependent. There are organizations in Lagos. There are hotels in Lagos today that they are importing meat from South Africa. They are importing meat from Botswana. They are importing meat from Zambia. They are importing grains into Nigeria, including maize. Meanwhile, Nigeria is over 900,000 square meters. 2/3 of our land in Nigeria is arable. And southwest, we have a very favorable weather. We have one of the longest rainy seasons in Nigeria, yet we cannot grow enough food. So it is important that with the growing number of young people, army of young people, Tani, there's a need for us to really devise means for our young people to get involved in agriculture. Because the way out is not Yahoo, don't shake. The way out is for them to get involved, get enlisted in agriculture, to be able to secure the food future and the economy of Southwest. To take it further, key right perspective agriculture that we should be selling. Agriculture is a wealth generating business because now for a young person, it is a wealth generating business. You know, it is a business on its own. It's not a charity, it's not a donation, it's a business. Ọ̀pọ̀lọpọ̀ àwọn intervention ìjọba wa, we see it more like charity. You know, wọ́n máa kó loan jáde fáwọn political farmers, wọ́n máa fún wọn lọ́tùn lósì. But agriculture is a business. For example, Netherlands. For example, I'm very close to the Netherlands. I go back and forth and work closely with government and institutions in Netherlands. In Netherlands, for example, Netherlands is the second largest exporter of avocado in the world. But Netherlands does not grow avocado. How do they do it? They go to other countries, fetch avocado and export. Now we can also be a wealth creating region with agriculture. So we need to make our youth know that agriculture is a wealth generating business. It creates livelihood. It improves livelihood of people, can create jobs. It's very important to let them know. It's also important to let them know that climate in one Southwest is very good for agriculture, including livestock. Like I said the other time, one year Hausa àti Fulani ló ń sin màálù. Ṣùgbọ́n tẹ́ bá wo màálù tí wọ́n ń sìn yìí, ilẹ̀ Yorùbá náà ti ń gbé wọn jẹun. Ilẹ̀ Yorùbá ni ga wọn wà.
ilẹ̀ Yorùbá náà ti ń fún wọn lóúnjẹ, náà ti ń fún wọn lábẹ́rẹ́, wọn sìn wọn nílẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá náà ń kó wọn, which means that oúnjẹ màálù yìí ilẹ̀ Yorùbá ló wà, kí ló tí Yorùbá ò lè ṣe màálù? Why have we been robbed with the mentality that cattle rearing can only be done by a northerner in the north alone? Now, it is not a dirty job. It is a job of the wealthy. Agriculture is a dirty job. I have traveled. Agriculture me. You can mechanize it. Greenhouse is still one thing. Glass house still wa. Hydroponics wa. And that is what our young people are all about, technology. So there are many ways you can do agriculture now without getting dirty. And opoloko sector agriculture lower. We told farm at all. So we need to let our young people know. Agriculture no, there are ways to do it without getting dirty. I've been to different farms in Netherlands. When you see the farm owners, greenhouse everywhere neat, you know. So we can also do it this way. We can get it done this way. We need to sell this to our young people. And we also need to know that agriculture is so Southwest, the economic power zone. I will also give an example of Netherlands. Netherlands is about the size of Lagos, and Netherlands is one of the food power of the world today. In terms of food research, in terms of food technology, in terms of seedlings, in terms of even cattle, livestock, Netherlands is a leader today. So it's not about the size of the region. It's not about the size of the of Southwest or size of our individual states in Southwest, but what can we come up with? What can our youth, our technology bring in? Israel, look at Israel tomato production. Israel. Today now, many of our colleagues in the industry don't run a greenhouse. They use Israeli seed in Lagos, in their greenhouses. In Ibadan, they use Israeli seed. You know, I did a survey recently about sources of seed for greenhouse farmers. About 80% of them are used down questionnaire. Israeli seed non low. Israel. So it's not about the size of Southwest, but about what we can come up with. Agricultural development without talking about the challenges, you know, without looking at, because for us to go forward, I need to address challenges that don't face agriculture. An infrastructural gap. The roads are not good. Our rural roads to bring your farm produce from the farm to the city is a problem. Our lucky, our express to Lolati Ogbomoso sí Ìlọrin. Our lucky Tabasheton, Amagbe trailer sono, Oloseko. To whatever Lagos Ibadan, you know we know the number of hours, see moton, trailer and loan titi, tobacco see traffic. Or no yoso Ogbomoso da. That road, moting balati kekere, Timome mi agbe mi lese. Moti dagban say in my 30s, the road is still the same way. Or yoso Ogbomoso. You see trucks fall on that road. Truck me agbe malu, truck me agbe tomato, truck me agbe alubosa. We gbogbo adano city on that road. Now there's this infrastructural gap in Southwest. Ono Ile Ife is deteriorating, and you can't even bring cocoa from Ondo without passing through all these roads, for example. So we need to improve on our infrastructure. It's a major challenge. Also, government bureaucracy. Most only cocoa. Cocoa 2-3 months. Over 30,000 tons of cocoa near Papa. I want on ship later Papa. I still ship some equipment lati Colossus factory one Zambia last year. We're on the queue for about 2 months. To buy a DJ one inco, abajemono container. So our bureaucracy is one bit that needs to be addressed. She bribe Nika Solodo and what to one job. Now, misconception agriculture is another challenge which I've talked about. We need to really educate our young people, because if this thing has worked before, then it can work now. We need to prove it to them. We're telling success stories, enticing, you know, making it appealing to them is very important. Also, adequate investment in the sector. We see today that most of the investment in agriculture is from the government, and Ijoba ole she enough. That's just the reality. Maputo agreement, which mandates that Ijoba ma she minimum
10% budget in agriculture. Nigeria will hit it. Many states will tell they don't have the money. We need private sector investment in agriculture because agriculture is a patient business also. It's a patient business. We need private sector investment. Teba lo bank loni, iru àwọn nsin àti gba loan le àìmọye ìgbà GT Bank. Àwọn loan wọ̀nyí kò wà favorable for agricultural business. Ìgbà tí agriculture bá lọ gba loan at 20% is not favorable. But that is what is available to us in the market. It's not favorable because you are doing food business and they are telling you to take a loan of 22%, 23%, even 27%. It's not favorable. Now, so we need investment, capital investment in agriculture. Ọ̀pọ̀lọpọ̀ igi kòkó ní Ondo lọ́ṣun ló ti darúgbó. Igi kòkó mi ti lò 40 years, 50 years, kò tí ẹ lè so mọ́. We need to replace them. When you go to Ivory Coast, for example, ní Ivory Coast, about the Ivory Coast, government ní plan tó ń renew gbogbo àwọn kinní wọ̀nyí. Èmi ní igi ọ̀pẹ ni o, igi kòkó ni o, rọ́bà ni o. I traveled, for example, between Ivory Coast to Ghana. When you go through all those sites, you see the way the government is planting new rubber. They are intentional about it. So we need more investment, private sector investment in agriculture. Also poor education. You know, our schools in Sintori private education in Nigeria, particularly in Southwest. Ketori Onomeji Onometa, private school, agriculture more as a subject. They don't have agriculture as a subject. Now they're having robotics. They're having all this IT related stuff, but there's no agriculture in it. So our children are even growing without having understanding of what agriculture is all about. These children eat food on a daily basis. They don't even know where the food is coming from. They don't know how these foods are grown. They don't even know who grows the food. You know, for example, I take my kids, mama or mommy, I take them to the factory. I take them to our coffee shops in Lagos. In Lagos, we have 9 coffee shops running now. Mama, let them go and see. They're happy. One market any factory. Let them learn. And they can learn. You know, but today now, in the private schools, you don't even have agriculture as a subject in most of these schools. So poor education, yeah, because our children are growing without knowledge of where the food is coming from. If you come at the iPhone, that's the only thing they are learning now. Also, poor policy implementation is a challenge. For example, in Simoso, we have worked with government at different levels, at the consult, even at the continental level. Emma share very fine policies. Emma design programs, very lovely programs. Emma the implementation, there will be problem. You know, vested interest here and there. The programs will just die down. So there are a lot of challenges, but for the purpose of this discussion, those are the challenges I have listed. Now, it is not enough for us to meet and discuss problems, but solutions are very important, which I believe is also the purpose of this meeting. How can we move forward from where we are? What next can we do as a people, as Yorubas? What can we do to salvage the current situation and you know, move forward? Number one, we need data. You know, we need a roadmap. Sorry. We need a data-driven roadmap, you know. Tell me about when we talk to people, you know, maybe government, and they're asking us for interventions about FAO, UN, and so on programs. The first thing that man be one, kini roadmap, kini agenda. What is the agenda of Southwest when it comes to agriculture? Revamping agriculture, kini satima online, man can agriculture in the 60s in the moment àwọn bàbá wa wọ́n share àwọn development plan online. Some of them headed by World Bank, you know, by all in partnership with some development organization. And our Yoruba laju, we are well educated, we are well traveled. We have, you know, all over the world, you see Yoruba people holding key positions in high places. We need a data-driven and people-oriented agricultural plan for Southwest. Báwa ṣe kéré mọ́ yí as a company, I need development plan. I man share every 5 years. And okay, in the next 5 years, in kota fe shilele, in kota fe achieve lele, revenue-wise, ibita fe delele, in expansion in assets, in kota fe shilele. So as a people also, it is a starting point. If you don't know where you are going, everywhere looks like it. So we need to specify. We need a roadmap saying that these are the plans. And this roadmap should be detailed, looking at the strength each state. Ondonsi,
Ọ̀ṣun, a mọ̀ pé lẹ́ẹ̀kọ̀kọ̀ ni gbogbo ibẹ̀ yẹn. You know, okay, Egbe ibo lẹ́gẹ́ ti wà surplus, so that we know that all these roadmaps are data-driven and it reflects the strength of each state, each town, each village in Southwest. And then you look at that data-driven roadmap, it will contain programs. Àwọn nǹkan tá máa máa ṣe. Okay, irú Ondo ń sìn. Okay, a place like Ondo can have a chocolate factory. You know, a place like Oyo State now should be the center for cassava. You know, Ondo or Ogun State, what should be there? So this research-driven roadmap will give us idea. You know, it will be a one-stop document that can also be used to market the Southwest, can draw partners from different parts of the world, can draw investors, you know, because our investors are, okay, this is what is here, this is what is here. Tabawo, the leading agricultural companies, our foreign companies, not Nigeria, Ile Yoruba no wa, she Nestle ni o, she Holam ni, even Dangote, Ile Yoruba lo tin shopolopo business, which shows that we have a conducive environment for business. All we need is to package ourselves very well with a roadmap. But this is what we are looking at in the next 10 years. Let a roadmap be put together. And I am putting this up as a call to action to the APERO group, you know, this group, okay, it's something we can work on. I'm glad to volunteer myself, but there's a need for a roadmap. We can't be talking agricultural development, like Nikwebitan law as a direction, Lily. That's point number one. Also, we need to mobilize investment. When there's a roadmap, you can use it to mobilize investment. We have developed roadmap for example, now we developed the agricultural transformation plan for Kwara State. It was launched by the governor. I handed it over to the governor in 2021, January. And at the moment, what if in drawing investment, African Development Bank select him as for special agri-processing zone because of this. At the moment, they have a funding from France to develop agri-pastoralization in Kwara because of this, because this document is a one-stop document. So now with that, we can go for mobilized resources. Even àwọn ọmọ Yorùbá tó wà ní diaspora, tó bá rí document báyìí tó fẹ́ invest sílé, they will be able to know that well, this is where the opportunity lies at home, and these are the challenges. This is what we can leverage. Also, we need to promote agricultural education. It's very important, very, very important. And it doesn't mean that we go to schools, Nikon. Even in our homes. In my home now, we have a little garden. All these things. But in Netherlands last in April, I bought them their little shovel, their gloves, some of the activities, a family in one leleko in the home garden. So we need to promote agricultural education. It doesn't have to be today. Now the world is moving so fast. Urban farming, you don't need to go to a village to go and farm anymore. You can have a greenhouse within your area and you are farming. You can have hydroponics in your backyard. And you are producing yam, you are producing vegetables. So we need to promote agricultural education and get our children involved. It's very, very important. When you go to some shops in Europe today, you will see plants in the shop. You can even pick and then they cook for you immediately. You can pick some herbal plants and then they make a tea for you. We need to promote this kind of education in Yoruba land and also in the schools. Also, we need to optimize agriculture and promote priority crops. We can't do everything. I need more priority crops in Yoruba. For example, now cocoa will always be relevant. Cocoa will always be relevant. How come the Ivory Coast in cocoa Yoruba lower? How did we get it wrong? We need to promote all these priority crops. We need to promote them. Where is palm oil? Ivory Coast is now a leading palm oil producer in Africa. Because I travel a lot across the rurals. All of them, they are not producing anymore. We need to plant new trees. All this cash crop, we need to replant new ones, and we must be deliberate about it. So we must promote all these things. Very, very important. Lastly, we need to promote value addition and export. It is not enough. We must add value to them. We cannot continue exporting raw materials. For example, okay, I'm in coffee sector in Rwanda.
Tebara coffee, green coffee, raw material, will be $6 per kg. But ever my roast, she will be a package, Paris $10. But ever my code export market, enter be $16, $18 per kg. The margin is wide. So tabafe need value. If you want to get value and empower our people, we must add value to the commodity and export. And we have the power, we have the network. Yoruba people are all over the world. We can export. You know, I will still get there, had more on that in the future. Now I have some suggested programs, you know, as my last comment. So this picture is actually the picture from our Gari factory. So this is a daily routine, you know, convoy, you know, the farmers are really happy with us because one more about Dako Ege, only beton cool. On daily basis, you know, earning a living for their family. One round more law school from the little they are earning from here on daily basis. Now, I would suggest some programs that can be put in place. The first is agricultural incubation, which is similar to the farm center. You know, agricultural incubation center, yeah, but also like training center, because nowadays about now ní Rwanda àǹfààní táwọn ń jẹ ni pé ìjọba wọn ti ṣe training center àti incubation center káàkiri, wọn á dá wọn factory kéékèèké kalẹ̀, wọn á ní káwọn ọ̀dọ́ wa máa lò ó, need láti kọ́ factory, ẹ̀yin ọ̀dọ́ lè lọ kó lọ sọ fún ìjọba pé okay factory ata lílò tẹ́ kọ́ yẹn o èmi fẹ́ máa run ẹ̀, á dẹ̀ apply, ìjọba máa dẹ̀ fún mi kó máa run ẹ̀. So we can do that also. We can have all these training centers, incubation centers, agri-incubation centers, a meaningful cashew processing, a meaningful cassava processing, could necessarily could get big scale. We can have small cassava processing centers. Tia one little rent, lower Ijoba, ole lower Southwest Group, ole lower Dua Group. Rent it and be using it. Which is stipend on Solori. It helps them start something without stress, without the burden of millions of naira, jolati bere. So things like this need to be promoted. On the export and value addition side, I am very used to export by the virtue of our business. Standardization was very important, you know, and like I said, Yoruba people, we are very exposed. Allowing your one EU, allowing your America, we have people all over the place. Now, how can we develop standardization for our product? It's very, very important. How can we develop standardization for our product? Just a minute. Now, this is a product I bought from Zambia. Chef by Nigeria town yon takiri. Lomo Zambia no kilo de wanu ewe zobo lo wanu ishapa. Wọ́n kàn ti dry wọ́n sọ di tea, wọ́n de package ewa wadu ishapa tó ń grow ní Southwest. The Southwest, even laying kulero means you know, now we cannot, this kind of thing we can package and export. I've seen this on the shelf in the US. You know, we can package and export this, but standardization was very important. How can we get the likes of USDA to certify our products? How can we get the likes of European Union to certify? We don't need to wait for the government of Nigeria. As a group, we can do this. As a people, because we have the network all over the place, how can we certify our products? How can we become a strong group that get this kind of certification so that our products can be exported to different parts of the world and we can get value? Or dollar crisis stands so it is demand and supply now. What with Nigeria is earning in dollar, of course, is lesser than the demand in country one need in country. Now the government is trying to promote non-oil export, but it's not easy for them to promote. Our standardization is one thing. You know, there are times that exporters will reject Nigerian products. You know, our people will take yam. Our people will take yam to Ghana to go and export from Ghana because Nigeria has been blacklisted. The product of Bambo Latin Nigeria. You know, some of them will take their product elsewhere. They export to coffee Latin Nigeria. It's difficult. Emma export Latin Rwanda to know, okay, any product coming here, I want to look for certification here and there. So we need to have a program that addresses certification. It's very, very important because our young people to agriculture, we are ambitious. We want to take bold steps
People want to export. At the moment, for example, JR fans were in a conversation with the French government. I was still in Europe until 2 weeks ago. I came back 2 Thursdays ago. What are we discussing? France import 80% of the roses into their country. I mean, the red roses, white roses at Lily. They imported 80% are imported into France, and there's a big market, oranges market in France. To want in trade across EU. Kilo sokwe alegbe flower in Southwest. We can grow flowers in Southwest. Sunflower is there in Southwest. Roses can grow in Southwest. We have the climate that can grow roses in Southwest. Now France is only importing from Kenya. And now we are sealing a deal with the French government. Don't worry, Awama invest in flower growing in greenhouses, Leko, and then you export with Air France and take to Paris. And now this will bring forest income for the country and for the region. So these are the kind of innovation, and we are working with them to ensure that we have standard processes, guidelines, trainings. We are also partnering with Lagos Business School on it, so that we have one trainees through Lagos Business School, alumni Lagos Business School. I'm a member of the alumni. We have one training ensure that all these things are in place and will meet their standard regulations. So Egbe flower and Egbe, Ede Cosino plain, and then you have this cut flower, you package them, product of Lagos, and you take it out of Nigeria to France. These are things that we need to do. Next to that, we need a commodity trading platform, who are very important. And one is all over the place in Europe. You know, if we say we are producing, how do we access market? Because the markets are very important. Access to market. How do we access market is very important. You know, we need a commodity trading platform to link our product to the entire world, not only to our own immediate environment, to the entire world is very, very important. And lastly, it's important to bring back the idea of school farms. I've read about it. Today, now you go to school, there are no school farms. Our children know nothing about agriculture now. We need school farms. You know, we need secondary school, primary schools to have school farms where the children have a day in the school. They focus agriculture, food is life. Food is life. Mathematics that in primary school and secondary school. You know, so but we continue to eat. You know, so we need to train them on how to farm. We need to train them on how it's a life skill. Is a life skill. So we need to train them. We need to let them have this basic knowledge of food. And about the work, you know, the question is, I ask myself a lot of time. Our Baba one be 80, 70 something. And what else she was agile, very strong, you know. And they were Mario almost 30, almost 25. You know, what is the difference in Kotang Baba wa ije dagba? It would do a phone con. Then I want do once you know, so these are the issues. We need to introduce all these things so that we can Thank really you very much. Thank you so much. Thank you. Mo pàtẹ́wọ́ fún ẹ o, Ọ̀gbẹ́ni Rotimi, Ọpẹ́yẹmí, Olawale. Ọmọdé ni ẹ́ lóòótọ́ ṣùgbọ́n ó ti fakọyọ. Inú mi dùn gan fún gbogbo àwọn nǹkan tí ó fi tó wa létí. Ní báyìí, ó tó àsìkò láti fi ọ̀rọ̀ lé atọ́kùn ètò lọ́wọ́ kí àwọn tí ó bá ní ìbéèrè tàbí ìdáhùn sí àwọn nǹkan tí a ti gbọ́ kí wọ́n lè sọ tẹnu wọn. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé gan ni alága wa, adúpẹ́ lọ́wọ́ àwọn tó ti bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sì bá wa sọ ó jinlẹ̀ gan-an. Adúpẹ́. A ní bí 20 ìṣẹ́jú ká lè ṣe kánkànkán kí rapporteur wa kó lè bá wa sọ̀rọ̀, kán lè bá wa ṣe kò kárí gbogbo ẹ̀. A ti rí ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ lókè
ṣùgbọ́n màá bẹ àwọn èèyàn wa ẹ má jà sọ ọ̀rọ̀ púpọ̀ nǹkan tó bá jẹ́ bí ìbéèrè tàbí àfikún tàbí ọ̀rọ̀ tó lè mú kí nǹkan kó yá ńlẹ̀ òun ni kẹ́ jọ̀ọ́ kẹ́ bá wa sọ. Adéníran Adébóyè bàbá o mo rọ́wọ́ yín lókè ẹ jọ̀ọ́ ìbéèrè yín sà. Unmute. Please unmute. Ṣé ẹ gbọ́ mi? Bẹ́ẹ̀ sà. Okay. Inú mi dùn pé mo wà níbí lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti sọ̀rọ̀. Ẹ̀kọ́ púpọ̀ ni mo kọ́ níbẹ̀. Mo sì fẹ́ ṣe àlàyé ẹyọ kan pé iṣẹ́ ètò farm settlement ó ti wà ní ilẹ̀ Yorùbá láyé Awólọ́wọ̀ kó tó di 1960. So ó pẹ́ ju ọdún méje lọ. Ìgbà tẹ́mi jáde primary 6 1956 àwọn tá a jọ jáde ń wáṣẹ́ lọ sí farm settlement ibikíbi tí wọ́n bá ti farm settlement bá wà. So iṣẹ́ ó fẹsẹ̀ rinlẹ̀ ní Western region fún ọgbà díẹ̀. Number 2, farm settlement àdínrẹ̀ kò tíì parẹ́. Ní ayé gómìnà Arẹ́gbẹ́ṣọlá lẹ́nujọ́ mẹ́ta yìí ó bẹ̀rẹ̀ sí ìjọba rẹ̀ bẹ̀rẹ̀ sí sọ fún wa ẹni tó wà nídìí ìjọba yẹn gbà yẹn Fámúyídé ní orúkọ rẹ̀ ní Òṣogbo tí wọ́n fi ọ̀rọ̀ pé ẹnikẹ́ni lè wá sílé àwọn á bá sán oko wọ́n á bá ṣe oríṣiríṣi nǹkan láti bẹ̀rẹ̀ sí gbé ọ̀gbìn tí àwọn máa ṣàlàyé rẹ̀ fún un. Nítorí rẹ̀ ni wọ́n ṣe sọ pé àwọn tún ọ̀nà rélùwé láti Òṣogbo lọ sí Èkó pé Ọ̀ṣun lè máa gbé oúnjẹ tí Èkó jẹ. Kódà nígbà yẹn náà gómìnà Èkìtì òun náà fẹ́ tọwọ́ bọ̀. So kì í ṣe pé àti gbàgbé àǹfààní tí iṣẹ́ àgbẹ̀ àti rural development ṣe láyé Awólọ́wọ̀ àmúra sí nítorí pé ẹkùn ní dààmú wa òun ló ń dààmú Ọlọ́run tó wò ìṣàjákájá. So tí àbúrò wa wá sọ nísìn ó wú mi lórí pé àwọn ọ̀dọ́ wa bó ṣe méjì ní bó ṣe mẹ́ta ni tí wọ́n á kọ́ àwọn ọ̀dọ́ wa yòókù ní ẹ̀kọ́ láti padà sí ilé ọkọ àárọ̀. So inú mi dùn láti gbọ́ yẹn. Mo fẹ́ kí ẹnikẹ́ni tí ó bá ń sọ̀rọ̀ kó máa la wá lọ́yẹ̀ pé àwa tá a wà ní ìdálẹ̀ tá a wà lẹ́yìn odi kí ni nǹkan tá a lè ṣe tá a lè gbé ṣe kí ni nǹkan tá a lè mú wálé tí gbogbo ètò yìí tí ó fi yọ sí ibi tá a fẹ́ kó lọ. Mo dúpẹ́ o. Ẹ ṣeun o bàbá. Ẹ ṣe gan ni sà. Galaxy 6 Edge mi ìrorúkọ o ẹ jọ̀ọ́ ẹ bá ṣe ní ṣókí. On mute sir. Okay. Yes, ẹ bá ṣe ní ṣókí sir. Ẹ kúrò lẹ́sà. Ẹ kúrò lẹ́sà. Yes sir. Okay, gbogbo. Yes sir. I am calling from Turkey Mowa. So nǹkan tí mo kàn fẹ́ ẹ jọ̀ọ́ first time tí mo máa gbọ́ ọ̀rẹ́ mi ló sẹ́ǹdì link yẹn sí mi lẹ́nu ó ṣàní kí n join. So ẹ jọ̀ọ́ is it every day ló fẹ́ máa ní program máa wà so màá lè at least before I can talk in this kind of stage at least èèyàn láti wo nǹkan tó fẹ́ sọ ìṣe pé kó kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ sà. Okay sir. Every day 2 hours sir.
àwọn bàbá wa Ṣẹ́gun Gbádégẹṣin tẹ́ bá lè lọ on the chat room kẹ́ send the email address yín sí wọn. If you go on the chat room, there's a chat box where you can easily put in your email or your WhatsApp number. He will get back in touch with you. I can share publicly with everybody, but send the information as you want. Because there's any of the coordinators to one program in lane. Professor Mofolabo Ajayi Soyinka, mo rọ́wọ́ yín lókè máa o, orí ìdọ̀bálẹ̀ mo wà o. Mute. Mo ń gbìyànjú, ó ti lọ báyìí. Ẹ ṣé púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n bá wa sọ̀rọ̀ lónìí. Gbogbo ẹ̀ ó jálura àti lórí ọ̀rọ̀ ìlera àti lórí ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀. Inú mi dùn gidigidi. Ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Olawale Rotimi tí ó sọ, ó máa wú mi lórí o. Mo dẹ̀ rò pé nítorí nǹkan tí a fẹ́ kí àpérò ṣe nìyẹn, láti wú àwọn ọ̀dọ́ lórí. Mi ò sọ pé mi ọ̀dọ́ o, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ láti wú wọn lórí. Àti wípé nǹkan tó yẹ ká máa ṣe ni. So mo kàn fẹ́ fi díẹ̀ kún ọ̀rọ̀ tí wọ́n ti gbé kalẹ̀ yìí ni nípa ọ̀rọ̀ pé à ń ṣe àgbẹ̀ ní iléèwé. Nígbà tẹ́mi ń lọ síléèwé àti ilé àkọ́bẹ̀rẹ̀, a máa ní, mo rò pé bóyá Thursday ni àbí Friday la máa lọ sí oko tó wà ní ẹ̀yìn iléèwé wa, tá a máa gbin ẹ̀fọ́, tá a máa gbin oríṣiríṣi. Mo tún wá ṣe tán iléèwé secondary school tí mo tún lọ, Mayflower ni, arokojú kí ló dálẹ̀ lọ, àgbàdo, ẹlẹ́dẹ̀, gbogbo ẹ̀ là ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tí à ń jẹ ní school ńgbà yẹn, ọwọ́ wa ló wà láńṣe. Mo sì lọ síbẹ̀ ní bí oṣù tó kọjá yìí. Àwọn kinní yẹn wọ́n sì ń lọ. Àwọn àgbẹ̀ tí oko tí Táíṣó Láàrin dá sílẹ̀ láyé ìgbà yẹn, ó sì ń lọ. So ohun tó yẹ kí a sowọ́pọ̀, ká fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe nìyí. Nǹkan tí mo wá fẹ́ sọ ni pé àwọn ọ̀dọ́ wa, torí nǹkan tí àpérò wà fún ni, àwọn ọ̀dọ́ wa tó wà láàrin wa ní ìsìn, tí wọ́n bá lè ṣara wọn jọ, wọ́n ní kò sí òótọ́ ni, kò dẹ̀ sí iṣẹ́, owó gbogbo nǹkan ló wọ́n sí, ní méjì mẹ́ta kán ṣara wọn pọ̀, kán tí wọ́n jọ lè ṣe. Irú ọ̀gbẹ́ni Olawale ó dẹ̀ ti sọ wípé òun rẹ́dì láti ràn wọ́n, láti fún wọn, láti là wọ́n lọ́yẹ̀ nǹkan tí wọ́n lè ṣe. Tá bá lè ṣe, ká bẹ̀rẹ̀, à ń sọ̀rọ̀ but a tún máa mú ṣe ni. So tá bá lè bẹ̀rẹ̀ nsìn, ní tí mo kàn fẹ́ àfikún tí mo fẹ́ ṣe nìyẹn. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé mà. Daoud Lógùn, mi mọ̀ bóyá mo porúkọ yín dáadáa o, mo rọ́wọ́ yín lókè. Ṣókí ẹ bá mi on mute. Daoud Lógùn. Hello. Lógùn. Yes. Ẹ kú ọ̀lẹ́, ẹ kú dédé wòye o. Yes sir. Ẹ jọ̀ọ́, àti Ìlọrin ni èmi ti ń sọ̀rọ̀. Mo gbádùn àwọn dádì tán bá sọ̀rọ̀ nípa health sector àti àwọn bọ́dà tán bá sọ̀rọ̀ nípa agricultural sector yẹn. Nípa agricultural sector yẹn, bọ́dà ìgbọ́n wọn sọ yìí pé kí àwa ọ̀dọ́ bá lè wá bí a ti máa kóra wa jọ, báwọn ní láti help wa. A ń rò pé báwo ni a ti lè rí ara kójọ, because bẹ́ẹ̀ ti sọ̀rọ̀, mo wà impressed. Ìwà mọ̀ bí wọ́n ti lè ṣe kíní yẹn tí ọ̀rọ̀ yẹn tí òfin jẹ́ pé wọ́n kàn sọ lásán ni. Mo fẹ́ tá ṣètò ọ̀rọ̀ yẹn. Ẹ ṣé gan. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún àwọn ọ̀rẹ́ wa tó ń sọ̀rọ̀ láti Turkey, ẹ jọ̀ọ́ ẹ bá wa ẹ fi ohùn ránṣẹ́ sí àwọn bàbá wa Gbádégẹṣin
wọ́n á mọ̀ bó ṣe máa wá lára àwọn ọmọ kéékèèké tó lè coordinate nǹkan tá à ń wí. Ẹ ṣé gan ni sir. Tunde, that applies to everyone tó bá ní interest nínú nǹkan tí a gbọ́ lónìí. There are areas of interest. Wọ́n jẹ́ ká mọ̀. A máa coordinate pẹ̀lú àwọn tó bá wa sọ̀rọ̀ lónìí. That is what APERO is about, to make a difference. Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan sir. APERO. On mute, sir. Okay. Yes. Sir, ẹ kúrò lẹ́sà o. Mo kí gbogbo àwọn àgbààgbà sà. Àbí ẹ̀yin àgbààgbà. Àwọn dúpẹ́ lọ́wọ́ yín fún irú ètò báyìí tí a gbé jáde. Now, mo ti máa attend irú àwọn program báyìí tó jẹ́ ti fọmọ Yorùbá. Ṣùgbọ́n ó máa ń jẹ́ mi lọ́kàn pé àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ aláṣẹ wa gan, wọ́n kópa nínú irú ìpàdé báyìí. So ó máa ń jẹ́ ohun tó ń dùn mí lọ́kàn yìí pé báwo ni a fi lè mú gbogbo àwọn èròǹgbà wa yìí ṣẹ nígbà tó jẹ́ pé àwọn aláṣẹ wa, àwọn governors, House of Rep members and all sorts tó jẹ́ pé wọ́n jẹ́ èèyàn tiwa, wọn ò kópa nínú irú ètò báyìí. Gbogbo àwọn nǹkan tá a máa ń sọ báyìí. Báwo ni a ṣe ń gbé ọ̀rọ̀ yìí bá wọn? Or is it that pé bóyá àìjẹ́ kí wọ́n mọ̀ nípa ń ṣe irú ìpàdé báyìí, so that àwọn náà lè kópa ńbẹ̀, wọ́n lè mọ gbogbo nǹkan tá à ń sọ, wọ́n lè mọ gbogbo ẹ̀dùn ọkàn wa bí a ṣe fẹ́ kí Yorùbá land kó ṣe wà rọ. So ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Mo kàn ní kí n béèrè pé ọgbọ́n wo la lè dá tó jẹ́ pé a fi lè involve àwọn tó jẹ́ aláṣẹ ní àkókò yìí láti jẹ́ kí wọ́n máa mọ̀ nípa àwọn nǹkan tá à ń ṣe. Ẹ ṣeun sir. Ẹ ṣé gan ni. Mi mọ̀ bóyá àwọn bàbá wa Gbádégẹṣin fẹ́ ní gbólóhùn sí yẹn. Gẹ́gẹ́ bí èmi tí mo jẹ́ ọmọdé láàrin yín, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ìdákọ̀ ìpè lẹ́nu wo nǹkan bẹ́yẹn lèèyàn ti gbìyànjú. Ṣùgbọ́n ó dàbí pé nǹkan tó wà lọ́kàn wọn ó dàbí bó yàtọ̀ sí gbogbo ilé tá à ń wí. Mi mọ̀ bóyá àwọn bàbá fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn. Ẹ ṣé alàgbà Alábí. Bó ṣe yẹ kẹ́ ẹ béèrè náà lẹ béèrè, ẹ̀yin nìkan sì kọ́. Mo rò pé ọlọ́lá wa ọ̀jọ̀gbọ́n Isaac Adewole, former minister, àwọn náà wà ní àárín wa lónìí. Wọ́n sì sọ irú ọ̀rọ̀ báyìí nígbà tí ní ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn tá a bẹ̀rẹ̀ àpérò pé ó yẹ kí àwọn pàápàá jùlọ àwọn tó ń ṣe agbátẹrù ètò ìlera kí wọ́n gbọ́ sí nǹkan tí a sọ ní ọjọ́ yẹn àtèyí tí wọ́n sọ lónìí. Ìṣòro tá a ní ẹ̀yin náà mọ̀, gẹ́gẹ́ bí Túndé atọ́kùn wa ṣe sọ ń sìn, àwọn tí à ń bá ṣe nílẹ̀ Yorùbá pàápàá jùlọ, kọ́lọ́run aláàánú kó ṣe ìgbàkóso kí ìgbà ó yí padà sí rere. Gbogbo àwọn summits tá a ti ṣe lóríṣiríṣi ńlá pè wọ́n sí. Convention tá a máa ń ṣe lọ́dọọdún gẹ́gẹ́ bí ẹgbẹ́ ọmọ Yorùbá, gbogbo wọn là ń pè. Even látìgbà tí bàbá Adésànyà ti wà láyé láti ń pè wọ́n. Bàbá Adésànyà àtàwọn aṣojú Afẹ́nifẹ́re, àwọn nìkan ló máa ń show up nípàdé wa. Àwọn governors kò sígbà tí wọ́n bá wa pàdé. Àwọn commissioners kò sígbà tí wọ́n bá wa pàdé. Governor kan kó tó di governor ó ń bá wa pàdé regularly. Nígbà tó di governor tán,
pàdé mọ́. And nǹkan tá à ń sọ tá a fẹ́ sọ yìí ó ṣe pàtàkì púpọ̀ pé kí wọ́n wà níbẹ̀, ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Nǹkan tá a wá rò ni pé ká kọ́ ṣe léyìí báyìí. Nígbà tá a bá kó gbogbo nǹkan tó yẹ káwọn lọ́wọ́ sí, tá a bá kó jọ, ká wá pè wọ́n sípàdé tí ó lè má jẹ́ pé gbogbo èèyàn ni ó wà ń bẹ̀, ọ̀gá fi tó wọn létí pé nǹkan báyìí ni àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tó lóye, àwọn tó nírìírí ni wọ́n ti sọ fún wa. Òun la sì kójọ báyìí. Nǹkan tẹ́ ẹ bá lè múlò nínú ẹ̀, a fẹ́ kẹ́ ẹ mú lò. Ṣùgbọ́n àwa fẹ́ fi tí wọ́n ṣe nìkan. Nǹkan tí arákùnrin Olawale Rotimi sọ lónìí, nǹkan tó fi ṣe àríkọ́gbọ́n fún èmi pàápàá, òun ni pé ó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, ó ṣe oríṣiríṣi research tó fi débi tó dé lákòókò yìí. Ó dẹ̀ ti fún wa ní road map bá a ṣe lè dé even privately. Àwọn nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì lè ṣe gẹ́gẹ́ bí nǹkan tó sọ nípa ojú ọ̀nà, policy documents nǹkan, of course ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì nìyẹn wà, but àwọn nǹkan tá a fi lè encourage àwọn youths wa ó wà lọ́wọ́ wa. Òun sì ti volunteer pé òun á ràn wá lọ́wọ́. Nǹkan tí bàbá wa Professor Adewunmi Taiwo náà sọ ó wà lójú ọ̀nà. Nǹkan tí Professor Adewole sọ, tí àwọn ọ̀jọ̀gbọ́n oníṣègùn yòókù náà sọ ní last week, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa kúra wa lè mú ṣe nípa rẹ̀. Mo rántí pé Dr. Mabayo jẹ́ ó ń ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ọ̀yọ́ State, ní the model tí ó gbé kalẹ̀ fún wa ní last week. Nǹkan tá a lè ṣe fúnra wa láì jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì sí ni. So nǹkan tí àpérò ń lépa ni pé a lè inspire, a lè mobilize àwọn èèyàn wa tó jẹ́ pé they will do these things in spite of, not because of government. Ọlọ́run sì ràn wá lọ́wọ́. Ẹ ṣeun sà. Ó wá dàbí pé ọjọ́ díẹ̀ mi ò wá mọ bí mo ṣe lè ṣe tí mo lè pe gbogbo àwọn tí mo rọ́wọ́ lókè sí yìí o. Pé mo ti tó máa gbàdúrà kíkan mo ti ní kí báyìí máa gbàdúrà sí bóyá ó ní nǹkan tí mo lè ṣe. Ṣùgbọ́n ẹja sì ṣáàwò náà. Ọlájúmọ̀ Anífowóṣe on mute. Mo rọ́wọ́ yín lókè o. Mo ti on mute. Ẹ ṣé mà. Mo kí alága, mo kí gbogbo ìjókòó. Nǹkan tí mo fẹ́ sọ ni pé wọ́n ti fẹnu bà díẹ̀. Kò sí nǹkan tí a fẹ́ gbé tẹ́lẹ̀ sí tó jẹ́ wípé tí àwọn tó wà ní ìjọba ní Yorùbá land tí wọn ò bá lọ́wọ́ sí, a lè díẹ̀ láti rí. Àti wípé àwọn civil servants wọ́n jẹ́ ọmọ Yorùbá wọ́n wà ní ìjọba pẹ̀lú àwọn gómìnà wa. Àwọn gan-an ló ń dènà pé kí nǹkan má dáa, pé kí nǹkan má lọ iwájú. So àwọn civil servants yẹn mú láti fún wọn ní orientation kí wọ́n ní ọkàn fún development àti progress Yorùbá land. Torí kò sí nǹkan tẹ́ gbé déwájú wọn, wọ́n lè má gbé déwájú gọ́vnà, wọ́n lè má gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mi sọ wípé àlè nìkan ṣe fúnra wa ká máa fèsì problems wa fúnra wa as individual, but there are certain things tó jẹ́ wípé ó máa ń láti gbà sí ọ̀dọ̀ ìjọba. So àfikún mi nìyẹn wípé ṣàṣà làwọn nǹkan tá a lè ṣe láì ní ìjọba láì ní ọwọ́ ìjọba nínú. There are taxes to be paid, there are charges to be paid, there are, so many things. So, Chairman, Professor Adewole ti sọ wípé wọ́n máa pè wọ́n sí ìjókòó. So,
ẹ̀dùn ọkàn wa ká fi sọ fún wọn wípé àwọn tó ń bá yín ṣiṣẹ́ o àwọn gan ni alátakò lọ síwájú Yorùbá land. Ẹ ṣé gan ni. Ẹ ṣé mà, ẹ ṣé gan ni. Sorry, Yes. mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ màmá wa Jùmọ̀kẹ́ Anífowóṣe ní Ajáṣin, ẹ ṣé púpọ̀. Mo rí i pé arákùnrin Ṣẹ̀yẹ Oyèléyẹ wà níbí yìí. Is the Director General of Dawn Commission tí wọ́n sì ń ṣe gudugudu méje lórí development agenda fún Western Nigeria. Tí ò bá ní mind, òun náà wà lórí ètò láti sọ̀rọ̀ ní bí ọ̀sẹ̀ méjì tó ń bọ̀. But if he doesn't mind, lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, I would want him to say something. Since he's also now in a position of authority, especially with respect to the development of Western Nigeria. So, if you don't mind, Joe, you can unmute and say something briefly. Wọ́n wà lórí ètò. Mi ì rí wọn o. Mo wà ń bẹ̀ sà. Aha. Ẹ káalẹ́ sà o. Ẹ káalẹ́ sà. Yes, sir. Ẹ ṣé gan. Prof, good evening, sir. Thank you for, I mean, it's been a wonderful 2 hours. I joined a bit late. Ẹ ṣé gan. And a few things that you've said, sir, it's, I'm actually enthused and excited that APERO has decided to take the bull by the horn and, for want of a better word, taking the battle back to our political leaders. And our political leaders this time, I mean, our governors in the region. At Dawn Commission, one of the things starting Sonipe, I need our, we call them champions, Nita, tó lè bá wa pariwo nǹkan tó ń ṣẹlẹ̀ tá à ń ṣe nírú iṣẹ́ wa ní Dawn, as an example. Àwọn tó lè jẹ́ pé wọ́n bá a ṣe ń jù sí wọn ní state, tán lè hold the feet wọn to fire kódà o. Àwọn nǹkan tán ní kẹ́ ṣe lórí agriculture ní state báyìí. Kí ló dé tẹ̀ ṣe tí ìṣeṣẹ́ nígbà míì kò ń ṣe pé it is not for lack of ideas. And I listened intensely and attentively to Mr. J.R. Farms. And mo rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sọ, it's like for me, nígbà tí wọ́n bá ń preach to the choir ni. And I'm glad that he even said that òun ready àti volunteer services òun. But mo sọ fún Professor Famuyiwa nígbà tán bá mi sọ̀rọ̀ about a month or 2 ago, nígbà tí ká tó bẹ̀rẹ̀ àpérò gan, mo ní inú mi dùn sí pé ẹ ti decide pé ẹ fẹ́ take ownership development sí Western Nigeria, because it is not a matter of ṣẹ́rí a lè filẹ̀ fáwọn governors nìkan, but a tún lè do without them, because at the end of the day, sir, àwọn ló ní political authority, and quite a few things tó yẹ ká implement. A gbọ́dọ̀ make sure pé wọ́n ní boldness. Inú mi dẹ̀ dùn pé some of our governors náà náà ti rí pé alátiṣe ní lómú àtiṣe ààrẹ lọ́rọ̀ Nàìjíríà nísìnyí. A dẹ̀ gbọ́dọ̀ máa sápamọ́ behind the one little finger pé constitution Nàìjíríà ni ò jẹ́ ká ṣe báyìí, ni ò jẹ́ ká ṣe báyìí. A ti rí pé man lo word kan lacuna. Nigeria's constitution has enough loopholes tó jẹ́ pé nǹkan tá a wá fẹ́ ṣe tá a bá go ahead tá a ṣe wọn lè dá wa dúró pé ká má ṣe. So inú mi, I'm quite excited, sir, pé this forum has positioned itself to take the bull by the horn and say, enough of excuses. Let us get our hands dirty and
get our development process back on track. Professor Taiwo once on collect farm settlements, and I mean, I have been privileged, sir, to read so many papers by virtue of my job, the papers of the 50s and 60s. I wonder, I want to share what I in the 50s and 60s, sir. Monster, and if they were able to, I mean, okay, Olawale sọ lẹ́ẹ̀kan nípa kòkó ipe ó ń bàjẹ́ ní kan tó kó dé port. Nígbà yẹn, wọ́n á kó kòkó directly lọ sórí train ló ń kó lọ sí port. If they were doing that in the 50s and 60s, in 2022, àwọn fi trailer kó kòkó lọ sí port. Ṣé à ń lọ wájú àbá ń padà sẹ́yìn ni? So there are things that Dawn Commission has put in place. So with your efforts and pẹ̀lú àwọn nǹkan tí àpérò náà máa bring together, that they might hold, and because of the credibility there, Nita, you are the ones, and I'm glad you said something. Our governors, let us stop hiding behind a defective constitution. We know the constitution is defective, but a lot what are despite and in spite of the constitution. So I'm willing to work with APERO. There is a lot we must do together, and I'm ready to join this train because it's a moving train for development for the Southwest. Thank you, sir. Thank you very much. Thank you, Hoshe. We'll get in touch with you. Yes, sir. So we are letting Sudia. We crave the indulgence of the House. And when you write your comments here about our physical chat room, máa pe àwọn èèyàn méjì ká lè rí àsìkò fún rapporteur wa kí lè bá wa ṣe summary. Professor Awodeji àti Pastor Agbola in that order, and then we will just wind down, and the discussion will continue in the chat room as well as elsewhere. Professor Awodeji, please unmute. I think he has dropped out. Okay. Mute. Yes, I'm now through. I was trying to, so I'm now through. Do I go ahead, sir? Yes, please. Thank you very much. All protocols observed. And what mo first rán wa létí pé ilé làbọ̀ ìsinmi oko. Gbogbo àwọn èèyàn wa tó wà lókèèrè, Olúwa jẹ́ kí gbogbo wọn kán kó èrè oko padà wá sílẹ̀ Yorùbá. But àwa ní problem kan tó dàbẹ́ ni pé àpérò dàbẹ́ ni pé wọ́n mú láti ibi tí ó tó ti wù mí kí wọ́n ti mú. Ẹni tó bá máa kọ́ ilé tó dáa gangan tó wà tó máa lọ sókè lókè ó láti ní a very good foundation. So what am I saying in essence? Ó dàbẹ́ ni pé àwọn èèyàn wa tó wà lókèèrè wọ́n mọ irú threat tí àwa tá wà nílé tá ń face. Ó dàbẹ́ ni pé wọ́n mọ bí wọ́n ṣe pa àwọn èèyàn wa ní gangan. Ìlú tèmi Ọ̀wọ̀ tí mo ti jáde June 5. Nǹkan táwọn kan ṣe ń bẹ̀ tán lọ pa gbogbo àwọn èèyàn lọ ní church and so on. There is no security. How do you do all these lofty things that you are saying without security? Security is the first need of any human. Without security, you cannot achieve anything. Mbo ni àpérò wa fi ti security sí nítorí Ọlọ́run. Ṣé a fẹ́ sọ yí pé àmọ́ ìdí tí a fi ní security nílẹ̀ Yorùbá ni gbogbo bí wọ́n ṣe ń pa wá lọ́tún lósì yìí? Ṣé pé àmọ́ àwọn tó wà nídìí ẹ̀? Professor Adewole tó wà níbẹ̀ yẹn ó mọ nǹkan tó jú ẹ rí. Nígbà tó ìmílẹ̀ tó kúrò as a minister tó travel, wọ́n ti oko ọmọ ẹ̀ wọ́n kidnap ẹ̀. Ó láti padà wá láti ìlú òyìnbó wá jànàjànà kó mọ bó ṣe máa gbé ọmọ ẹ̀ tó máa gbé ọmọ ẹ̀ jáde. There is insecurity and we are not addressing it.
That should have been the first place to start. It is as if some of us in diaspora do not know the security we are facing at home. Please, let us address the issue of security. Let us get our homes settled. But when there are templates, templates that you can go back and resume. I can polish here, polish here, and then maybe improve on it. There are templates, but we must get our home secured. In fact, I expect Professor, the Foreign Minister of Health, and everybody is facing this problem. They are killing us left, right, center. And those who are doing it are known. It is the Fulani terrorists. They have their own agenda. But those people in diaspora say they don't know the agenda of these criminals, these terrorists. They want to run us down. Please, please. It's okay. Professor. Professor Eku Atotonu. Bó ṣe yẹ kẹ́ ẹ wí náà lẹ wí yẹn, but ẹ make àwọn assumptions kan tó wrong. One of your assumptions is that kíá nípa later bá a mọ̀ nípa nǹkan tó ń go on. Gbogbo wa la lọ sílé là ń bọ̀, gbogbo wa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo wa la ti ń dá sí nǹkan tá a lè ṣe nípa security. Ẹgbẹ́ ọmọ Yorùbá is not behind at all in the matter of the insecurity that is going on. So number one, number two, security wa lórí agenda wa, lórí summit yìí, security wa. Unfortunately, gbogbo àwọn tá a mọ̀ pé wọ́n ní experience tí wọ́n lè bá wa sọ̀rọ̀, wọn ò ní àǹfààní láti bá wa sọ̀rọ̀. Òun la fi fẹ́ ṣe the first thing. Wọn ò ní àǹfààní torí conflict of schedules. So that is why we are. Security is coming up on August 13. It should have been the first thing. All right. It should have been, but I just explained to you, they have time conflicts. I hope that you are not having any misconceptions about this. No, I'm with you. I'm with you. You are talking well. You are making progress. It's just that we must put the structure on a very solid foundation. Simple. Thank you, sir. Okay. Thank you. Nǹkan tó dé òun ló ní àwa wò, kò sẹ́ni tí kìíní yẹn ò kàn lára wa, either directly or indirectly. Some time ago, I have an adopted son, ọmọ Ìbàdàn. Okay. Ẹgbẹ́ oko ni wọ́n ti pa bí ìgbà tó ń bá dúbò ewúrẹ́ bẹ́ẹ̀ ni ṣe dúbò ẹ̀ sóko ẹ̀. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ torí pé pariwo pé màálùú jẹ oko òun. So kò sẹ́ni kìíní yóò kàn nínú wa. Mo dẹ̀ mọ̀ pé àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá àpérò wọ́n fọ̀rọ̀ yẹn sẹ́yìn. So ẹ jẹ́ ká fọkàn sí pé Ọlọ́run á bá wa Elédùà kò ní fi wálẹ̀ sínú ìyọnu. Àmín, àmín. Káwá kí rapporteur wa káwá bá ṣe kò kárí ẹ̀. Pastor Agboola. On mute, sir. Pastor Agboola. Dàbí pé wọ́n ti lọ. Okay, so. Okay, ẹ jẹ́ kí ẹ jẹ́ á dá padà sọ́dọ̀ chairman wa ńgbà yẹn kán bá wa pe rapporteur so that a lè torí ilẹ̀ ń sú díẹ̀díẹ̀. A dẹ̀ ti ń lọ 3 hours. Oh, Pastor Agboola ó dàbí pé wọ́n ti. Ẹ sọ̀rọ̀ Pastor Agboola, unmute your mic.
trying to locate. No, I'm not able to do it. I couldn't do it, so all right, Chairman Alagawa. I tried to mute him, but I couldn't. Okay. Ó ti unmute báyìí. Okay, sir. Ẹ ṣeun. Briefly, ẹ bá wa ṣe ní ṣókí. Ṣé ń gbọ́ mi, sir? A ti ń gbọ́ yín, ẹ bá wa ṣe ṣókí. Ẹ ṣeun. Ẹ ṣeun. Lákọ̀ọ́kọ́ ẹgbẹ́ àpérò omi tí ńlá yìí ọjọ́ ńlá yìí ẹ ṣe gan-an ni mo dẹ̀ dúpẹ́ in fact ẹ̀kọ́ tó yẹ ká san táṣéré ẹ tún ṣe lọ́fẹ̀ẹ́ fún wa owó dátà torí mo rìsíìfù 2000 MB látọ̀dọ̀ yín said that akínyín torí ẹni kì í ṣe ní ṣókí. Ẹjọ́ ń bá fojú mi wọ̀n ṣùgbọ́n mo wà ní ìta àti ọ́fíìsì mo ti kúrò wá sí bóyá ó gbà wá ní táìmù dáadáa ó dáa bẹ́ẹ̀. Now bàbá wa kan tó pè lẹ́ẹ̀kan bàbá wa Olawale Rotimi ó kàn pé àtàn fẹ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà lè present ọ̀rọ̀ yẹn bóyá wọ́n máa láìkan present ẹ̀ ní English jù point náà ni ṣùgbọ́n èdè wa ká máa gbé lárugẹ ẹ tẹ gbìyànjú tẹ sọ Yorùbá ó dẹ̀ yé wa yékéyéké God bless you sir. So but ohun tí mo fẹ́ fàyọ bẹ́ẹ̀ ni pé ní ìgbàkúgbà lóòrèkóòrè ká má downgrade èdè wa even bó jẹ́ iwájú òyìnbó ká sọ wípé tó bá jẹ́ iwájú òyìnbó ni ní conference ọ̀lọ́wọ́ èèyàn gan lè sáré kọ́kọ́ sọ Yorùbá ṣáájú ó fi kí wọn ó tún wá padà túmọ̀ ẹ̀ fún wọn lédè Gẹ̀ẹ́sì wọn á fi mọ̀ pé a value èdè wa ju anything lọ ká máa sọ pé ńgbà tá a bá wà láàrin ara wa God bless you sir. Now yẹn dúró bẹ́ẹ̀ ìkejì tàbí bí ìkẹta ó ní wípé ètò tẹ́ gbé ńlẹ̀ ètò ńlá ni ṣùgbọ́n lẹ́ni èèyàn kan mẹ́kì kọ́mẹ́ǹtì kan lórí platform wa mo wá dáhùn sí ẹni ẹ wá pè mí ó wá ń ṣàlàyé fún mi pé ní 1996 ó ń ṣiṣẹ́ ní NNPC ìkankan wá ṣẹlẹ̀ àwọn Fúlàní tó wà ń bẹ̀ wọ́n dẹ̀ sọ openly pé they are going to make sure pé ìran Yorùbá race is being drawn into the ocean ká wá gbé wá sí èní àti látẹ̀yìnwá. Look at how these people are killing us on daily basis. Ẹ wo ètò tẹ́ mú wá ẹ. It cannot be achieved except in Yoruba nation. The more we bring all this idea come up, ẹ wo ọgbọ́n ńlá ẹ̀yin bàbá wa tẹ́ wà ní ọ̀hún tẹ́ gbé kalẹ̀ fún ìlọsíwájú. Àárín àwọn wo lẹ ti fẹ́ ní ìlọsíwájú yẹn ti fẹ́ wá. So a rọ̀ wá, mo wá fẹ́ bẹ gbogbo ẹ̀yin bàbá. In fact, ìgbà tí mo rí ẹ̀yin bàbá wa lórí ìkànnì tẹ́ wá ń sọ àwọn àǹfààní template tí bàbá wa Awólọ́wọ̀ múlẹ̀ tó yẹ káwa ọmọ yín gan ká jàǹfààní lẹ́ni ṣùgbọ́n tá a rí jàǹfààní nítorí pé a bára wa níbi tí kò yẹ àlejò jọba lé wa lórí a fi ẹni tí kì í ṣe arákùnrin wa a gbà mọ́ra then a dẹ̀ rí i pé agenda àwọn people is to make sure that they eradicate Yorùbá race tó kàn jẹ́ pé Ọlọ́run nìkan la fi ń mí tí ò fún wọn ṣe so àwa fẹ́ bẹ̀ yín sà gbogbo ẹ̀yin bàbá wa ẹ̀ torí ìran kan jáde sí wa pé tí gbogbo Yorùbá pátá all over the world tán bá ní ìṣíníyè orísun wa tí mo dẹ̀ mọ̀ pé kò ń ṣe pé mo fi búwa ẹjọ́ o tí mo dẹ̀ mọ̀ pé gbogbo wa láti ní ìṣíníyè pé orísun Yorùbá gangan ó jẹ́ orílẹ̀-èdè káwa kọ́kọ́ padà síbẹ̀ ẹ̀dẹ́ gbogbo àwọn ìran wọ̀nyí àwa lè wá ní implement ẹ̀ ó dẹ̀ máa ṣe é ṣe fún wa so àrọ̀ bàbá wa gbogbo yín lẹ mọ̀ bí tọ́rọ̀ Yorùbá nation ti dé lọ́hùn-ún náà káwa gbárùkù tí
ká support bàbá wa Akíntóyè yẹn gbogbo àwọn tán put things together kán gba Yorùbá nation kán declare Yorùbá nation then gbogbo àwọn ìran wọ̀nyí á wá sí ìmúṣẹ ẹ ṣé gan ètò ńlá lẹ gbé kalẹ̀ yìí o we are ready for ọmọ Yorùbá òun ṣọ̀lẹ ẹ gbọ́ orin yẹn ní iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa ẹni kò ṣiṣẹ́ àmàjalè ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò tí ì pé so bàbá wa tí Mr. Olawale Rotimi tán sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé bóyá àwa ọmọ Yorùbá à ń sọ pé bóyá iṣẹ́ àgbẹ̀ dọ̀tí rárá o kò rí bẹ́ẹ̀ o gọ́ọ̀mẹ̀ntì tó ń rúlù àwọn àjèjì tó rúlù ló sọ wá sínú ìdààmú yìí kò sọ́mọ Yorùbá tí ó lè ṣàgbẹ̀ ọmọ Èkìtì lèmi bí mo ṣe wà mo meye tí mò ń kọ kí n tó wá sí ìlú Èkó ṣùgbọ́n láyé tá a wà ní 21st century tá à ń lọ sí G35 G40 ó jẹ́ pé ọkọ́ lọ́n lèèyàn sì ń lò nílùú òyìnbó ẹ̀ wo bọ́n ṣe machine tí gọ́ọ̀mẹ̀ntì yẹn empower wọn ṣùgbọ́n níbí owó tó bá ní kan fi empower farmer adẹ̀ kó sá lọ but ní Yorùbá nation government irú ẹ̀ ò lè wáyé so a rọ̀ wá ẹ gba Yorùbá nation fún wa ná ẹ gba Oòduà republic fún wa ná kẹwàá wò bóyá gbogbo àwọn ní padà sóko torí iṣẹ́ ogun yẹn gan òun ni kókó ẹ ṣé sà. ẹ ṣé o bàbá o ẹ ṣeun o pé mo rí àwọn bàbá wa rọ́pò ṣeko níbẹ̀ yẹn lẹ́sà ẹ̀kú ọjọ́ mẹ́ta o ṣé ẹ fẹ́ dá sí ọ̀rọ̀ yìí kí n tó gbé fún bàbá wa chairman. Okay. Good talk. All right, sir. So, chairman, sir. Over to you so that the rapporteur can round up. Professor Yola, on mute. I need Lati on mute. You're still mute. Let's see if I can try. Can round up. Professor, I think you are still mute. I think we can round up now. Okay, sir. Let's. I think we should call on the rapporteur, Professor. Rapporteur to take over and Professor Mrs. Adebayo. Yes, sir. Sir. Yes, ma'am. Sir. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi bàbá mi tí a wà lórí ìkàlẹ̀ yìí. Ẹ jọ̀ọ́ mo kàn fẹ́ sáré tọrọ àforíjì pé in case tí mo bá fi òyìnbó sí àárín ẹ̀ ṣùgbọ́n màá gbìyànjú láti sọ èdè abínibí wa. So ẹ ṣé gan in fact nígbà gbogbo ìgbà tí mo ti jókòó yìí mo kọ́ ẹ̀kọ́ púpọ̀ ní àti ọwọ́ gbogbo àwọn tí wọ́n ti bá wa sọ̀rọ̀ lénìí. So to sum up bí mo ṣe sọ pé mo lè máa fi òyìnbó díẹ̀ sí ṣùgbọ́n màá gbìyànjú láti sọ èdè wa. Láti orí Professor Adewole wọ́n kọ́kọ́ bá wa sọ̀rọ̀ nípa healthcare. Wọ́n sọ wípé pé healthcare system wa pé kò bójúmu kò ń ṣe nǹkan tí ó dáa kò dé lè continue báyìí. Wọ́n ní pé a ní the kind of access tó yẹ ká ní to healthcare a ní. Wọ́n ṣe for example pé 75% to 80% of our people need access to primary care, which we do not have, right? So and the reason ni wípé a lot of the facilities tó jẹ́ pé a ní tẹ́lẹ̀ ní the golden years bá ṣe sọ gbogbo wọn sí níbẹ̀ mọ́ because there has been lack of maintenance of those facilities. Then at the same time, even the funding through staffing as well. Kò sí àwọn tó máa ṣiṣẹ́ níbẹ̀. Ìgbà tó tiẹ̀ jẹ́ pé kò sí opportunities fún àwọn èèyàn tó máa ṣiṣẹ́ níbẹ̀ tó yẹ pé a lot of the doctors and nurses and all of the healthcare providers are outside of the country because kò sí
because kò sí opportunities fún wọn even gan owó tó ń fún wọn kò tó láti fi bọ́ra wọn láì sọ pé wọ́n máa fi bọ́mọ àti ìyàwó. So because of that, you know, and some other things tí Professor Adewole tí wọ́n mention, as a matter of fact, wọ́n sọ wípé pay more emphasis. A lot of people to just pay one need access to primary care. They want access to tertiary care. So as we know, there are different types of healthcare, accesses. We have primary care, secondary, and tertiary care. The primary care, so according to Baba, most likely be health centers. No one in those days, they pay wards, each ward, one need primary care centers. They pay ali access, even growing up ni Èkó mo rántí Mercy Children Hospital tó máa ń sáré gbé wa lọ tẹ́nìtì bá ti ṣẹlẹ̀ ní Èkó ń bẹ̀, but gbogbo nígbà tí mo gba ibẹ̀ yẹn kọjá about 4 years ago tí mo lọ sí Èkó kò tiẹ̀ sí window kò sí anything èyàn ò tiẹ̀ ní recognize ẹ̀, but kí n má fọ̀rọ̀ gùn gbogbo àwọn nǹkan yẹn tó jẹ́ pé wọ́n wà níbẹ̀ nígbà yẹn gbogbo wọn ni wọ́n sì ń bẹ̀ mọ́ nísìnyí. So nǹkan tó ṣẹlẹ̀ ní pé táwọn èèyàn tí wọ́n bá ti ní healthcare issues kí náà máa ń ṣe teaching hospitals ni wọ́n máa ń lọ, which is actually tertiary care. So bàbá wa sọ pé we can still fix this though. Ipe nǹkan tá a ṣe lè fix ẹ̀ ni pé to go back to the drawing boards. Tá bá lọ to the drawing boards in the sense pé we get the government to actually create these facilities in each of the in the appropriate localities. For example, one primary care center per ward, one secondary care center like general hospital per local government, and one tertiary institution per state. Pé tá bá ṣe yẹn, tá dẹ̀ make sure pé wọ́n fund ẹ̀, pé àwọn staff wà ńbẹ̀, tá dẹ̀ make sure pé wọ́n sanwó fún àwọn staff yìí. Then at the same time, wọ́n sọ pé tí a bá record visits, and the reason why we record the visits ni pé so that we will have we will have like a kind of a template or something to refer to so that we can make improvements. But okay, ibo Latin lako, ibo loku de kato, àwọn nǹkan wo ló yẹ ká tún ṣe o ní area by nǹkan tó ń sọ pé tá bá lè máa record visits, pé ìyẹn náà á tún help wa. Then pé ká tún wá allow private sectors náà pé káwọn náà dá sí. Pé tí private sectors náà bá dá sí pé actually so that ní fi gbogbo ẹ̀ ká fi dá ìjọba nìkan. So wọ́n sọ pé tá bá ṣe gbogbo eléyìí pé then lastly pé tí a bá lè ṣe òfin tó jẹ́ wípé ó máa sọ pé èèyàn kan kò gbọdọ̀ san wípé tí èèyàn kankan tó bá wá sí any healthcare facility pé wọn ò gbọdọ̀ máa sọ pé ẹni yẹn láti san owó káwọn tó rí. Wípé irú nǹkan báyẹn, irú òfin báyẹn láti múlẹ̀ kí n kan sọ, for example, ní bíbá yìí ní America ní what we call EMTALA, which means pé tí anybody bá wọ emergency facility or emergency care department, gbọ́dọ̀ sọ pé ní rí wọn, ní fún wọn ní kíá until tán bá sanwó. Irú òfin yẹn a ní ìdè lọ́dọ̀ wa náà. So máa fi lé ní ibẹ̀ yẹn lórí ọ̀rọ̀ healthcare. Kí n wá transition sí ọ̀rọ̀ àwọn bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti Professor Adewole Taiwo tán bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ rural development between 1952 and 1966. The key point tí bàbá wa emphasize níbẹ̀ yẹn ni pé farm settlement. Wọ́n sọ pé project, it was a project tí bàbá wa Awólọ́wọ̀, Chief Awólọ́wọ̀ tí wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn pé àwọn ni brain behind that, the farm settlement nígbà yẹn pé but nǹkan tó ṣe jẹ́ káwọn tún lè ṣe ni wípé the constitution at that time, the 1954 constitution, allows for the autonomy of the regions to be able to have control over the economy of their of their locality or their of their domain. So because of that, nítorí pé òfin fàyè gbà wọ́n ni bàbá wa Awólọ́wọ̀ ṣe lè ṣe gbogbo kìíní yẹn. Wọ́n tiẹ̀ tí wá sọ pé nísìnyí tá bá sọ̀rọ̀, anytime tá bá dúkọ bàbá Awólọ́wọ̀ àwọn èèyàn máa sọ pé free education, but actually farm settlement project yẹn was one of the biggest accomplishments of Baba Awólọ́wọ̀. Wọ́n wá explain, wọ́n ní pé the goal of that ni wípé to secure water supply actually for irrigation of the farm produce, social services, and also industries
as well, because industries can create employment. So, which now explains the fact that, you know, rural development and economic development at that time, we're focused on improving the lives of our people and making our lives meaningful. But kò rí bẹ́ẹ̀ mọ́ nísìn because of nǹkan tó ṣẹlẹ̀ ní 1960 nígbà tí àwọn ìjọba ológun tí wọ́n gba ìjọba, kí ni wọ́n ṣe? They took the autonomy away from the regions, and so everything became centralized. In fact, we'll make reference sí nígbà tí Gowon tó sọ project tí àwọn bàbá Olówó ṣe in terms of farming settlement, and I'll go briefly to just describe what the farming settlement project actually did, just in a nutshell. But Baba Professor Taiwo wọ́n emphasize pé nígbà tí Gowon tó ti convert that project yẹn tó ti sọ the Ministry of Agriculture tó wá ti wá jẹ́ pé ṣe mo gbogbo ẹ̀ wá ti wá dàrú. Òun ní ìgbà tí ìyàwó kan sọ tán sọ pé àwọn civil servants pé wọn ò ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe ìgbà tó jẹ́ pé, you know, the kind of bureaucracy tí òfin gan ò dẹ̀ múlẹ̀, so kò sí èèyàn kan tó máa mú èèyàn kankan accountable for not doing their job. So back to nǹkan tí bàbá wa sọ nípa tó ń explain the farming settlement yẹn bó ṣe bí wọ́n ṣe ṣe, especially the business model of it, because à ń sọ pé báwo ló ṣe impact economy wa nígbà yẹn. Wọ́n sọ pé they were like it was piloted in 5 different locations with a place called Fashola between, I think between Oyo and Iseyin. I think he said that. Ipe Fashola yẹn wá ní bí pé like the head unit. So what they did was to create like a kind of a training school within the settlement where they were training farmers and the people who were actually settled there, the settlers. So the 3 focus, or the 3 areas of focus, cattle rearing, grain, and poultry. So wọ́n wá sọ pé they want to create bí wọ́n ṣe máa market products yẹn pé kò ń ṣe pé wọ́n kàn tiẹ̀ kàn create, you know, settlement yẹn fún wọn. Wọ́n tún sọ pé okay, tí wọ́n bá ti grow àwọn products yẹn àti, you know, àti gbogbo àwọn nǹkan tí wọ́n bá get from the poultry, pé báwo ni wọ́n ṣe market it. Wọ́n make it very easy fún wọn. Wọ́n create marketing boards where those where the products were being marketed and easily, dispersed to the people or disseminated to the people. So wọ́n sọ pé even with that, àwọn tó settle síbẹ̀, àwọn yẹn wọ́n tún wá train àwọn other farmers náà in those areas. So it's like bí ẹni pé it's like a chain effect. So eléyìí ti train, ó ti gba training, a tún train ẹlòmíì, yẹn náà a tún train ẹlòmíì, yẹn náà. So that way we created like a kind of an economy that was very buoyant at that time. So then when I give examples, but there were even some farms, nígbà yẹn Lila Farm, Ogun River Valley Farm, Ola-Ogun Farms, wọ́n ṣáà create pé so those kinds of structure made it very, very, very possible for us to have that the development and in terms of agricultural development and economic development, ni golden era. So ma danu dúró ní orí ìyẹn for now. Then ma wá bọ́ sí ọ̀dọ̀ Mr. Rotimi Olawale, very, very beautiful delivery. I actually enjoyed that. I mean, I got carried away by the delivery. So, and then wọ́n wá sọ àwọn sọ fún wa nítorí àwọn nírú ẹ̀. So at least kéèyàn tó sọ pé ẹ ṣe báyìí, òun náà ṣáà ti ní nǹkan kan tó jẹ́ pé ó ti ṣe, tó jẹ́ pé ó lè sọ pé òun lè fi ọwọ́ dájú pé fi ọwọ́ sọ̀yà pé kíní yóò work o. So mo lè advice ní pé kẹ́yìn náà ṣe. So àwọn wọ́n tiẹ̀ ní farm ni wọ́n sọ pé JR Farm tó jẹ́ pé wọ́n operate out of Rwanda and even Zambia now also. Tí wọ́n wá fi export àwọn products wọn cocoa,
cassava, and even he is also involved in consulting as well. So actually, brother Mieshegun, I'm very, very impressed and I'm very, very proud of you. So ìgbà tí brother máa sọ̀rọ̀ wọ́n sọ pé there are some challenges tí tó jẹ́ pé okay tá bá sọ pé okay pé àti ẹ̀fẹ́ wá ṣe rẹ̀ pé a láti kọ́kọ́ note challenges, because tá a bá note challenges that can actually be a problem for us. Kó má jẹ́ pé òun ló máa jẹ́ ìkọ̀sẹ̀ a máa fi kọ̀sẹ̀. So wọ́n address àwọn challenges yẹn. Wọ́n ní pé chief of that is the infrastructural gap ta ní. Bad roads. Okay, táwọn èèyàn bá tiẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ṣe farming, agriculture and everything. Okay, báwo ni wọ́n ṣe máa get products wọn to the market? Bad roads ò lè jẹ́, gbogbo ọ̀nà bàjẹ́, gbogbo kíná títí ò ṣe rìn. So what ti ń sọ pé ó máa take several days to get, to get the produces from the farms to the market. So ìyẹn jẹ́ one problem. The other thing, you want to say misconception about agriculture itself. Especially àwọn ọ̀dọ́ wa, àwọn youth, àwọn wò pé it's a dirty work. Ta ló fẹ́ máa fọwọ́ bọ ilẹ̀ lẹ̀ kí gbogbo ìkànnà àwọn máa dọ̀tí kó máa ṣe gbogbo ẹ̀ pé àwọn ò fẹ́ ṣe. So àwọn wá sọ wọ́n ní pé no, wọ́n ní pé kò kí ń ṣe iṣẹ́ ìdọ̀tí. As a matter of fact, technology ti wà ní sí pé ẹ tiẹ̀ ní ọwọ́ yóò tiẹ̀ ní láti ẹ̀ ti dọ̀tí. Get involved in agriculture. So wọ́n tún wá sọ wọ́n sọ pé à ń láti tún ní and láti tún encourage ara wa to do more education, because currently we have poor education with regards to agriculture. So even our schools, they say a lot of tabawo ilewa have so many private schools, and those private schools don't have agriculture as part of the subject that is being taught to the children. So ìyẹn náà ó create gap fún wa láti lè get àwọn èèyàn wa interested in. And then finally, poor implementation is another challenge. You want to say, okay, even táwọn èèyàn bá design policies tá gbé kalẹ̀ tá kọ́ okay tá ṣe gbogbo báyìí la ṣe máa ṣe, but the implementation becomes a problem, and it's always been a problem. So ìyẹn ni nǹkan táwọn fi sọ pé okay we can't just be saying things and not be able to implement it, because ìyẹn kò ní move wa forward. So wọ́n wá sọ pé some of the solutions tí àwọn recommend pé we need to have a data-driven roadmap. Roadmap ni pé ṣe mọ̀ bí ẹni pé téèyàn bá fẹ́ lọ síbì kan, ṣe mọ̀ pé gbogbo àná la ní ṣe GPS navigational system, right? Tá a bá mọ̀ bá ṣe máa débẹ̀ èèyàn máa ṣìnà ni. So nǹkan táwọn sọ pé roadmap yẹn pé we need to have a data-driven roadmap. And what I mean by data-driven roadmap ni pé we need to have documents. We need to document our plans. It needs to be documented, so that tá a bá document yẹn tó jẹ́ pé àwa gbé sí tó jẹ́ pé àwọn èèyàn rí, even àwọn foreign investors, they will be encouraged to come and invest. Even àwa táwa ní diaspora gan, àwa gan á fẹ́ pé àwa náà fẹ́ bá wọn kópa nínú ẹ̀. So nǹkan tí wọ́n sọ ní ọ̀rọ̀ ti roadmap nìyẹn. Then wọ́n tún wá sọ nípa ọ̀rọ̀ optimizing our agricultural product itself. First of all, wọ́n ní pé it will make very good economic sense fún wa láti identify specific priority crops wa. Priority crops tí wọ́n sọ example bíi cocoa, palm oil. Wọ́n ní pé ilẹ̀ wà ní gbogbo Ọ̀ṣun tó jẹ́ pé palm trees wà ń bẹ̀ tó jẹ́ pé àyà sí, tó wá jẹ́ pé àwọn ìlú kéékèèké bí àwọn Ivory Coast gbogbo àwọn yẹn ṣé wọ́n ti rí bàtàwọ̀ ṣe ẹlòmíà ṣàṣe. So even àwọn ìjọba wọn gan, they are planting new palm trees and everything to make sure pé ṣe mọ̀ pé àwọn get palm oil and we know àmọ́ rírì epo, so different things lèèyàn lè fi ṣe. So yín wọ́n fi ń ṣe cream, àfi ń ṣe oúnjẹ, àfi ń ṣe oríṣiríṣi nǹkan. So irú àwọn nǹkan báyìí ó wà very, very important. We need to optimize our agricultural products. Then wọ́n wá sọ pé à ń láti tún wá promote value addition. Òun náà ni pé value addition ni pé ká lè máa export àwọn nǹkan wa, kó má jẹ́ pé àyíká kan máa consume nìkan la máa ṣe, bọ̀ èyí tó jẹ́ pé a máa lè export, so that àgbáyé náà á fi mọ̀ wá mọ̀ pé
irú Netherlands nísìnyí wọ́n ṣe example pé Netherlands àwọn mọ̀ wọ́n sí pé fún several things tí Netherlands tí wọ́n export sí àgbáyé. Then wọ́n wá sọ pé there are suggested programs. Ṣé mọ̀ pé wọ́n sọ solution wọ́n ní pé okay àwọn programs wà ó ta lè look into. So wọ́n sọ pé agric incubation program. In fact àwọn tiẹ̀ sọ pé àwọn gan pa àwọn wà willing láti help pẹ̀lú ìyẹn pé ẹni tó bá wà interested pé láti invest in agric incubation. And basically what they do is to kind of create the centers fún àwọn youths. Tí wọ́n bá create centers yẹn àwọn youths lè lọ síbẹ̀ tó máa pa àwọn wà interested. They will just start them on those programs. Then what was someone like us being able to export our products, we can get our products certified. Tabati get it certified by like USDA, níbí by. Tí wọ́n ti certify gbogbo àwọn ìlú mi àwọn ìlú àgbáyé náà pé since the USDA certify kòkó tó wá láti Yoruba land ẹ jọ̀ọ́ èmi náà fẹ́ rà ńbẹ̀ ṣó yé yín because that kind of stamps, I mean, it puts a stamp of approval on what we're producing. So then lastly, one say we need to bring back the idea of farming schools so that farming back to our schools, both in elementary and at the elementary at the secondary level. So I won't continue baba wa ti brother mi Mr. Olawale tí wọ́n sọ ìyẹn. So mo wá confess just to mo wá confess sọ pé nígbà tí àwọn question and answer sessions yẹn tó ń wà mo tún gbọ́ àwọn nǹkan míì tó jẹ́ pé ó tún fún mi ní ìmọ̀ díẹ̀ nígbà tí bàbá wa Professor Adeboye tán sọ̀rọ̀ nípa nípa farm settlement yẹn pé as a matter of fact pé ó exist more than 7 years tí àwa kọ́kọ́ gbọ́ tẹ́lẹ̀ pé ó exist for way longer than that and pé kò tí wà completely extinct pé kò tí lọ pátápátá pé we can still revamp some of those things pé as a matter of fact pé governor ara àwọn governors wa pé wọ́n ti ń ṣe ètò láti encourage àwọn diasporans pé kó máa wá láti wá invest in agriculture, even governor Ekiti náà the same thing. So mo kàn fún pé nǹkan yẹn pé ó yẹ kí n mẹ́nu lé. Then bàbá wa tó sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ with very passionately and believe me èmi gan náà mo support wọn nípa Professor Awodeyi tó ń sọ pé gbogbo kíní yìí tá à ń sọ yìí ó possible but ṣé ìgbà tá à ní fọkànbalẹ̀ ṣé bẹ́ẹ̀ tó bá ní fọkànbalẹ̀ tí kò ní ó máa lè ṣe gbogbo ló máa lè implement gbogbo kíní pé insecurity is all over our land kankan báyẹn òun wá ní bàbá wa Professor Gbadegesin wá ní pé náà pé kì í ṣe pé àkóyán security kéré o pé kàn tí àwọn èèyàn tó máa address security pé wọn kàn tí wà available nísìn pé but ní agbára Ọlọ́run pé by August pé àwọn èèyàn tí wọ́n máa address security issues tá à ní pé wọ́n máa wá láti wá bá wa sọ̀rọ̀ so ibẹ̀ ni mo máa dánu lé ẹ ṣé gan sir and gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ẹ ṣé gan. Thank you very much. Professor Ayola, over to you, sir. Mo dúpẹ́ o, mo tọrọ àforíjì ní ẹ̀ẹ̀kan yẹn wọ́n ti mute mi láti ẹ̀yìn wá mo gbìyànjú títí. Ẹ ṣeun ìyá wa Adebayo, wọ́n ti sọ gbogbo àwọn tí mo lè pè ní summary tí n bá sọ, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Nǹkan kan náà tí mo fẹ́ ká fi gúnlẹ̀ sí ó ní wípé nílẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo ohun tí a ti gbọ́ sétí a rí pé adìyẹ wa ó ń làágùn o, ìyẹn ni kò jẹ́ kí á mọ̀ à ń ṣe fitafita àwọn èèyàn ń gbìyànjú ṣùgbọ́n ìyẹ́ tó pọ̀ lára adìyẹ kò jẹ́ kó hàn. Yorùbá náà sì bọ̀ wọ́n ní amúkùn ẹrù ẹwọ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wa rí o.
ó ní òkè lẹ́wò ẹ ò wo ìsàlẹ̀, láti ìsàlẹ̀ ló ti wọ́wọ́ àwọn tí ó ń darí wa, àwọn ló jẹ́ kó dàbí wípé ọ̀rọ̀ wa wọ̀. Ibẹ̀ ni gbogbo àwọn tó sọ̀rọ̀ sí tí wọ́n sọ̀rọ̀ sí lénìí, gbogbo àwọn tó sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ sí àárín yẹn pé policy implementation, policy makers, àwọn olùdarí wa, àwọn tó ń ṣèpinnu fún wa nípa gbogbo nǹkan tó yẹ kán gbé ṣe tí wọn ò gbé ṣe, àwọn náà ni àwọn tó wà níjọba àti àwọn civil servants, àwọn ni implementers of policy. Tí wọ́n bá ṣe wá dáadáa, gbogbo àwọn èròǹgbà wa láti ṣe àgbẹ̀, láti mú ètò ọ̀gbìn kó já sí ohun tó dára, àti ètò ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ni yóò máa gún régé. Ní ibi ni mo fi àdàgbà ohùn mi sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó gbé ètò ìkalẹ̀, yóò ṣeé ṣe o. Irọ́ ni wọ́n ń pa, Yorùbá ò lè parun. Ò lè parun. Èké ni wọ́n ṣe, Yorùbá ò lè parun. Àtẹ́wọ́ làbálà, àwọn mẹ́ni ló mọ̀. Ẹ bá sọ fún wọn, Yorùbá ò lè parun. Ààrẹ wa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa. Ààrẹ bá wa dúpẹ́. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ ṣé gan-an ni o. Báyìí báyìí la máa rí wa ní rí báyìí báyìí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbárùkù ti ètò wa tá à ń ṣe yìí, inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ó yé wa yékéyéké. A dúpẹ́ lọ́wọ́ kọ́mítì àpérò má jẹ́ ó bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn tá à tí ì pè lágbára Elédùmarè a máa pè yín. Màá máa sọ fún yín pé ire o. A tún ríra ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé gan-an ni o. A dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa Gbádégẹṣin, ẹ ṣé gan-an ni o. A dúpẹ́ lọ́wọ́ yín. Àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tí ò tiẹ̀ ń ṣe ọmọ ẹgbẹ́, gbogbo wa tá a wà ń bí. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan-an ni o. Thank you so much. So a ti gbàdúrà Mùsùlùmí, a ti gbàdúrà Kìrìsìtẹ́nì. A máa fi àdúrà ìṣẹ̀dáyé parí. Professor Olúrọ́pọ̀ Ṣekoni fún wa ládùúrà parí o. Àbí Professor ti kú. Mi ò rò pé wọ́n kúrò. Wọ́n sì wà ń bẹ̀. I had to. Ẹ bá wa meet wọn, mi ò tí ì rí wọn. Mi ò rí wọn. Mo ń wá wọn ni o. Can't seem to see him. Mi ò rí wọn. Okay. Elétò ìdìbò. Ààrẹ Kọ́láwọlé. Àbí wọ́n ti lọ. Ààrẹ Kọ́láwọlé, are you there? Bàbá wa Adébóyè wà níbí. Okay, Dr. Adeboye. Ṣé ẹ gbọ́ mi? À ń gbọ́ yín. Okay.
Báwo ni mo ṣe bẹ̀rẹ̀? Ọba Atẹ́rẹrẹ wáyé, Àjàláyé, ìṣẹ̀dálẹ̀ Ifẹ̀, Ọlọ́run Oòduà. A dúpẹ́ púpọ̀ fún àpéjọ yìí àti iṣẹ́ tí ó ti ṣe fún bíi ọ̀sẹ̀ méjì àti tí ó ṣe lọ́jọ́ iwájú. Àwọn èèyàn wa wọ́n máa kọrin kan, wọ́n ní mẹ́ni kọrin ni mọ́ jẹ, mẹ́ni kọ́ọ̀nì ní febi sùn. Yorùbá ò sọ pé kí ti ẹlòmíì ò má dáa àbí tí kí ti ẹlòmíì ò bàjẹ́. Ohun tá à ń wá ní kí tiwa ó ṣe tún ṣe. Ó ṣe wà nìyẹn látètè kọ́ ṣe. A dúpẹ́ púpọ̀ tí ó jẹ́ pé ìwà ìrẹ̀lẹ̀ tí ẹ fún wa Olódùmarè àti ìwà tí ìṣe ta dá nìkan jẹ tí ẹ fún wa, òun náà ni à ń tẹ̀lé títí di bá a ṣe wà yìí. Kí ẹ wá fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó ní kálukú wa kó ní àlàáfíà, inú dídùn, kó jẹ́ pé gbogbo nǹkan tá à ń tọrọ fún ilẹ̀ wa àtàwọn èèyàn wa kó tó wa lọ́wọ́. Ká má pàdánù, ká má sì parẹ́. Ohunkóhun tí ó bá dàbí ìyà tá à ń jẹ nísìnyí, kí ẹ bá mú kúrò ńbẹ̀. Kí ọ̀nà wa ó dáa, kí ilé wa ó sunwọ̀n. À ń tọrọ àǹfààní náà fún gbogbo orílẹ̀-èdè, kì í ṣàwa nìkan. Ṣùgbọ́n tí ìtàkùn tó bá ní kéré ọmọ wọ̀dù, tó ń kiri ní lọ. So bàbá wa, Ọlọ́run wa, aṣẹ̀dá wa, akọ́dá aṣẹ̀dá, gbogbo eléyìí là ń béèrè, kẹ́ ṣe fún wa ju ìbéèrè wa lọ. A dúpẹ́, ẹ ṣé o. Alága òní Professor Ayọ̀ọ́lá, ẹ ṣé o. Professor Adewole, ẹ ṣé o. Professor Adewunmi Taiwo, ẹ ṣé o. Arákùnrin Olawale Rotimi, ẹ kú iṣẹ́, ẹ kú àṣeyọ, ẹ ṣé o. Arábìnrin Modupe Adebayo, Professor, ẹ ṣé o. Professor John Ayọ̀túndé Ìṣọ̀lá Bẹ́wàjí, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa dá sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níkàlẹ̀. Àtúnrí wa bí oyin, ó tún dijọ́ mẹ́jọ lágbára Olúwa. Níjọ́ mẹ́jọ a sọ̀rọ̀ lórí bí ilẹ̀ wa bó ṣe di ìbàjẹ́ nípa ti iṣẹ́ òṣèlú. That is a bẹ̀rẹ̀ lórí the years of the locusts with the painful rewards and the imperative of a reset button. Professor Adeniran Adeboye, àwọn ni wọ́n ṣe alága lọ́jọ́ yẹn. Moderator wa àti rapporteur, àwọn ni Dr. Akin Fakpohunda. A sọ̀rọ̀ lórí the federal government and its culpability in bad governance in Nigeria. Successive Western regional state governments and their failures. Professor Rọ́pò Ṣekó ní ó sọ̀rọ̀ lórí ìyẹn. Professor Remi Shonaya, àwọn náà sọ̀rọ̀. Then alàgbà wa Chief Eric Teniola, wọ́n sọ̀rọ̀ lórí the neglected cornerstone, local government misgovernance. So jẹ́ ká fi ìpàdé sí ọjọ́ mẹ́jọ ní àkókò kan náà. Kékulé wa kó gbọ́ kó sọ fún toko, àwa tá a ní ìpín láti tá a ní àǹfààní lónìí, ẹ jẹ́ ká sọ fún àwọn èèyàn wa
káwọn náà lè ní àǹfààní níjọ́ mẹ́jọ. Ọlọ́run yóò ṣọ́ wa jùgbà yẹn lọ, àtúnrí wa bí oyin. Planning committee members review meeting wa ọ̀la ní lágbára Ọlọ́run at 4 o'clock. Happy weekend to everyone. Happy weekend, sir. Ẹ ṣé o.